hallelujah. Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, a kú ọjọ́ òní, a kú ọjọ́ ìsinmi, èní lọ́jọ́ olúwa, Sunday ọjọ́ olúwa, ogúnjọ́ ọjọ́ lónìí nínú oṣù tá a wà yìí, oṣù keje ọdún tá a wà yìí. Mo fẹ́ ká ké sí gbogbo àwọn èèyàn tó wà nítòsí wa àtàwọn tó wà lọ́nà jíjìn pé a ti bẹ̀rẹ̀ ìsìn ọ̀wọ̀ wa lédè Yorùbá o. Àwọn tó ní Gẹ̀ẹ́sì ti ṣe tiwọn kọjá, a ti bẹ̀rẹ̀ ìsìn ọ̀wọ̀ tá à ń ṣe lórí afẹ́fẹ́, àwa ìjọ orí afẹ́fẹ́ olùfẹ́ Jésù Kristi káàkiri lórí afẹ́fẹ́. Alágbèsọ̀ wá bá wa, Jesus Lovers Everywhere Life Community Church ló gbé ìsìn wá bá a lónìí. Mo fẹ́ ká parapọ̀, ká jọ jọ́sìn sí Ọlọ́run, ká jọ mọ rírì ẹ̀, ká jọ gbé oríkì fún ọba tó tó bàbá ni. A máa fi ọpẹ́ wọlé gẹ́gẹ́ bí ìṣe wa, a máa fi gbogbo ọkàn wa júbà Ọlọ́run, a máa fọpẹ́ fún, a máa fi ìyìn fún, a máa fi ògo fún orúkọ mímọ́ rẹ̀. Ìwé mọ́ sọ pé torí Olúwa ṣeun, torí Olúwa ṣeun dáadáa fún wa. Mo fẹ́ ká la ẹnu wa láti inú ọkàn wa, ká ronú jinlẹ̀, ká fi ọpẹ́ fún Ọlọ́run, ká fi ìyìn fún Ọlọ́run, ká fògo fún Ọlọ́run. Ọba tó ń tọ́jú wa, tó ń tẹ̀sọ́jú wa, ó ń tọ́jú aya, ó ń tọ́jú ọkọ, ó ń tọ́jú ọmọ, ó ń tọ́jú ẹ̀gbọ́n, ó ń tọ́jú àbúrò, ó ń tọ́jú bàbá, ó ń tọ́jú ìyá, ó ń tọ́jú àwọn òbí wa. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Níbi gbogbo tá a bá wà lágbàáyé, ẹ má jẹ́ kójú kó tì wá o. Níbi gbogbo tá a bá wà, ká fi àkókò yìí, ká fi wákàtí ilẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣeun, Olúwa ṣeun púpọ̀. Àánú rẹ̀ dúró láéláé lórí gbogbo wa, lórí ìdáwọ́lé wa gbogbo, lórí lílọ àti bíbọ̀ wa, lórí ìrìn àjò wa. Ọ̀pọ̀ nínú wa fẹ́ràn ìrìn àjò, ọ̀pọ̀ nínú wa ní iṣẹ́ wa mú wa láti ìletò kan dé òmíràn, ọ̀pọ̀ nínú wa ní iṣẹ́ ọwọ́ wa mú wa láti ìlú kan dé òmíràn. Mo fẹ́ ká ṣe kíni, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pa wá mọ́, tó pa ọ̀nà mọ́ fún wa, tí ò jẹ́ ká jáde lé ikú lọ́wọ́, tí ò jẹ́ ká jáde lé ọ̀tá lọ́wọ́, tí ò jẹ́ ká jáde lé àrùn lọ́wọ́. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, mo fẹ́ ká gbéga, ká fi ọkàn ìmoore hàn. Ká fi ọkàn ìmoore hàn. Ó tó láti máa yìn o. Bẹ́ẹ̀ ni, ó sì tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga. Ká yìn Ọlọ́run ní gbogbo ọkàn wa, ká sọ fún pó ṣe lórúkọ Jésù. Olúwa a gbé ọ̀gá, Olúwa a yìn ọ́, Olúwa a gbé ọ̀gá, a yìn ọ́. Ọlọ́run ó ṣeun, Ọlọ́run ó ṣeun, Olúwa ó ṣeun, Olúwa ó ṣeun, Olúwa ó ṣeun, Olúwa ó ṣeun. Lórúkọ Jésù Kristi Olúwa wa, lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pàápàá fún oṣù tá a wà nínú rẹ̀ yìí, oṣù kejì ọdún yìí, apá kejì ọdún láti bẹ̀rẹ̀ yìí o, oṣù keje sì rèé. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrètí tó fún wa, ìrètí ògo, ìrètí ọlá, ìrètí ọlà, ìrètí ayọ̀ tó fún wa nínú oṣù yìí, wípé lábẹ́ bó ti wù kó rí a máa rí tí wá ṣe, lábẹ́ bó ti wù kó rí a máa rọ́nà lọ, a máa rí bí gbégbà nínú oṣù keje yìí. Lábẹ́ bó ti wù kó rí a máa bá ìsinmi pàdé o. A máa bọ́ lọ́wọ́ ìlà ìlò inú ayé, a máa bá ìsinmi pàdé. Ọlọ́run á fi ọkàn wa balẹ̀ lábẹ́ bó ti wù kó rí. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún gbogbo ohun tí ó ṣe fún wa nínú oṣù yìí, èyí tó ti bẹ̀rẹ̀ torí òní lọ́jọ́ ogúnjọ́ ọjọ́ nínú oṣù yìí. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún gbogbo tó ti ṣe, èyí tó sì ń ṣe dáadáa lórí gbogbo wa. Ọlọ́run tí ò gbàgbé ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni kò fọ̀rọ̀ wa jáfara, kò fọ̀rọ̀ èmi jáfara, kò fọ̀rọ̀ wọn náà jáfara. Kò jẹ́ ká di ẹran fún ọ̀tá, kò jẹ́ ká di ẹran fún eyín wọn, kò jẹ́ kí gbogbo ohun tí ọ̀tá ń ṣe, kò jẹ́ kó ṣe kí ni, kò jẹ́ kí ó ṣe mọ́ wa lára. Ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ gbé Olúwa ga, ẹ gbé Olúwa ga, ẹ gbé Olúwa ga tọkàntọkàn. Ẹ gbéga. Ọlọ́run ó ṣe, Ọlọ́run bàbá wa, Ọlọ́run ẹlẹ́dàá wa, Ọlọ́run olùrànlọ́wọ́ wa, ó ṣe o. A gbé ọ̀gá yìn ọ́, ó ṣeun lọ́pọ̀lọpọ̀, ó ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó ṣeun lórí gbogbo àwọn ènìyàn tó fi fún wa. Ó ṣeun lórí gbogbo ìdáwọ́lé wa, ó ṣeun ìjáde àti wọlé wa, ó ṣeun lórí ohun gbogbo tó ṣe dáadáa fún wa, àwọn ohun tó ṣe dáadáa fún wa. A dúpẹ́ lọ́wọ́ rẹ lónìí. Ó ṣeun. Ọlọ́run gba ọpẹ́ wa, Olúwa gba ẹ̀yìn wa, ọpẹ́ àti ìyìn wa jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ń dúpẹ́ yẹn láti inú ọkàn rẹ, ṣàmì dáadáa lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kí a sáré gba àdúrà yìí ká tó wọnú ọ̀rọ̀ Ọlọ́run lọ lónìí. Àdúrà sì ni ọ̀pá Kírísítẹ́nì láti bá Ọlọ́run rìn. A máa rí ibi kókó àdúrà yìí nínú ìwé Sámúẹ́lì kínní orí 28 méjì mẹ́jọ ẹsẹ̀ mẹ́ẹ̀ẹ́dógún. A máa rí níbẹ̀ o, ibi tí mo fẹ́ mú kókó àdúrà yìí jáde.
ìwé mọ́ sọ wípé Samuel sì wí fún Sọ́ọ̀lù pé ní verse 15 yẹn ó ní Samuel sì wí fún Sọ́ọ̀lù pé èéṣe tí ìwọ fi yọ mí lẹ́nu láti mú mi wá sókè. Sọ́ọ̀lù sì dáhùn ó sì wí pé ìpọ́njú ńlá bá mi. Ìpọ́njú ò ní dé bá ọ, ọ̀tá ò ní pọ́n ọ lójú, ayé ò ní pọ́n ọ lójú, lábẹ́ bó ti wù kó rí ò ní rí ìpọ́njú o. Lóòótọ́ ni ìwé mọ́ sọ pé ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo. Èèyàn lè jẹ́ olódodo kó rí ìpọ́njú. Ìpọ́njú ò mọ̀ bóyá èèyàn jẹ́ olódodo àbí òun jẹ́ olódodo. Ìpọ́njú ò mọ̀ yàtọ̀ láàrin olódodo àti ẹlẹ́ṣẹ̀. Nítorí náà ni mo ṣe sọ tẹ́lẹ̀ sí ayé àti àyànmọ́ rẹ wípé ìpọ́njú ò ní dé bá ọ. Lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí, jálẹ̀ ọjọ́ ayé rẹ mo yà ọ́ ya ìpọ́njú. Mo yà ẹ́ ya ìpọ́njú. Ọlọ́run jẹ́ àárín tó ń pè ní ìpọ́njú o. A ní àwọn kan láyé ohun tó ń mọ̀ ní ìrírí ní ìpọ́njú. Wọ́n bá láwọn ti rí oríṣiríṣi nǹkan, wọ́n sọ ohun ní Yorùbá jẹ́ ń pè ní ìpọ́njú, ohun tó ń rí tójú wọn fi pọ́n. Ohun tí wọ́n rí tójú wọn fi kíni tó fi pọ́n ló ń pè ní ìpọ́njú. Àìdáni, búburú ni, iṣẹ́ ọ̀tá ni. Nítorí náà ni ìwé mọ́ ṣe fún wa lórí ọ̀fẹ́ àti máa gbàdúrà lòdì sí ìpọ́njú, torí ìpọ́njú ò dáa. Ohun tó bá ti ń pọ́ni lójú ó lè dáni gúnlẹ̀, kó da ìrìn àjò ẹni rú, kó ba èèyàn mọ́ jẹ́. Ohun tó yọ Sọ́ọ̀lù ọba lẹ́nu níbí òun ni ìpọ́njú. Ó ní ìpọ́njú dé bá mi. Mo tún sọ lẹ́ẹ̀kan sí fún wọn tó ń gbọ́ mi tọkàntọkàn, ìpọ́njú ò ní dé bá ọ. Lábẹ́ bó ti kórè Ọlọ́run á yà ẹ̀yà ìpọ́njú o. Ó ní ìpọ́njú ńlá bá mi nítorí tí àwọn Fílístínì ń bá mi jagun. Àwọn olódúró bíi Fílístínì tó ń bá ayé rẹ̀ jagun lónìí, wọ́n fi ayé rẹ̀ sílẹ̀ o. Ọlọ́run ṣẹ́gun gbogbo ogun tí ò fẹ́ dákẹ́nu ayé rẹ̀. Àwọn ogun tó ti ní ìmọ̀ nípa wọn látìgbà tó ti dáyé, tó sì ń bá ayé rẹ̀ jagun lọ. Àwọn ogun tí àwọn òbí rẹ̀ sọ nípa ẹ̀, tó sì ń bá ayé rẹ̀ jagun lọ. Àwọn ogun tí àwọn ẹ̀gbọ́n rẹ̀ sọ nípa ẹ̀, tó sì ń bá ayé rẹ̀ jagun lọ. Àwọn ogun Fílístínì ni àwọn ogun tí ò kì í fẹ́ ṣẹ́ bọ̀rọ̀. Àwọn ogun tí ò kì í fẹ́ lọ bọ̀rọ̀. Gbogbo àwọn ogun tó bá dìde lòdì sí ọ tó dàbí ogun Fílístínì, èyí tó mọ̀ nígbà tó gbọ́njú, èyí tó mọ̀ nígbà tó lọ́kọ tó láya, èyí tó mọ̀ nígbà tó bẹ̀rẹ̀ sí ní ṣàbíamọ́. Gbogbo àwọn ogun tó ti fẹ́ wò wípé bóyá kó gbà wípé bá ṣe dá ẹ ní adá ẹ mọ́ ṣòro ni. Irọ́, àdá ẹ mọ́ ṣòro, àdá ẹ mọ́ ìpọ́njú, àdá ẹ mọ́ hílàhílo, àdá ẹ mọ́ wàhálà. Gbogbo àwọn ogun tó bá dàbí ogun Fílístínì nínú ayé rẹ tó ń bá ọ jagun lónìí, Ọlọ́run ṣẹ́ wọn wọlẹ̀. Àṣẹ parí ni, Ọlọ́run ṣẹ́ wọn wọlẹ̀. Wọn ò ní gbérí mọ́. Bẹ́ẹ̀ ni, wọn ò ní gbérí mọ́. Mo wí jáde lẹ́ẹ̀kan sí, wọn ò ní gbérí mọ́. Ó ní ohun tí Sọ́ọ̀lù sọ ni, ó ní nítorí tí àwọn Fílístínì ń bá mi jagun, Ọlọ́run sì kọ̀ mí sílẹ̀. Ọlọ́run a máa kọ̀yàn sílẹ̀ bí ẹgbọ́n torí. Ó ní kò sì dá mi lóhùn mọ́. Ó ń bá Ọlọ́run sọ̀rọ̀, ó ń gbàdúrà, Ọlọ́run ò dá lóhùn. Ó wá ojú Olúwa, ó gbààwẹ̀. Tá bá mọ Sọ́ọ̀lù, èmi ò rò bóyá a rí kà wípé Dáfídì gbàwẹ̀ bí alára, ṣùgbọ́n Sọ́ọ̀lù a máa gbàwẹ̀. A máa gbàwẹ̀, a máa wá ojú Olúwa. Nígbà tí a bá rí tí Dáfídì ń gbàwẹ̀ bóyá ó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, nígbà tó ló bá ti rí ìdájọ́ pé kọ́lọ́run má pa ọmọ tó wà láàrin òun àti Báṣébà, tó wá fi ń bẹ Ọlọ́run. Ṣùgbọ́n tá bá sọ nípa kí Dáfídì gbàwẹ̀ nípa ìpọ́njú àbí ṣòro, mi rò bẹ́ àrí kà bẹ́ẹ̀ bíi ti Sọ́ọ̀lù. Àmọ́ Sọ́ọ̀lù láwọn oríta kọ̀ọ̀kan nínú ìjọba rẹ̀ á gbàwẹ̀. Òun lọ́ba àkọ́kọ́ ní Ísírẹ́lì, á gbàwẹ̀, á láwọn ò ní jẹun sẹ́ẹ̀. Á gbàwẹ̀, á tún ní kí gbogbo ọmọ ogun ẹ̀ máa gbàwẹ̀. Á gbàwẹ̀, á ní kí Jonathan gbàwẹ̀. Ìgbà kan tó rò pé ìkọ́nú àwọn ọmọ ogun rẹ̀ wọ́n ti jáwẹ̀ tí ò yẹ kó já, ó fún wọn légùn. Ó nígbà ẹni tó bá ti jáwẹ̀ yẹn wọ́n máa pa. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ọmọ rẹ̀ Jonathan ló fi gégùn tí ó mọ̀, tó ti fi kíní idà rẹ̀ nígbà tó fẹ́ ṣubú, ó fi idà rẹ̀ ó fi tọ́ oyin láti fi sẹ́nu kó lè ní ogun díẹ̀ láti jagun. Sọ́ọ̀lù bàbá rẹ̀ sì ti ṣe kíni, ó ti fi gégùn tí ó sì mọ̀. Òun ló ti jẹ́ pé gbẹ̀yìn ọjọ́ Jonathan àti Sọ́ọ̀lù wọ́n kú lọ́jọ́ kan náà sójú ogun Fílístínì tó Sọ́ọ̀lù ń sọ nípa ẹ̀ náà ló pa wọ́n lọ́jọ́ kan náà. Gbọ́ mi sà, ìpọ́njú òun ló sún Sọ́ọ̀lù sídìí àwẹ̀ o. Ó gba àwẹ̀, á wá ojú Olúwa, ṣùgbọ́n lórí ta tó dé yìí Ọlọ́run ò dá lóhùn. Ó ní pé Ọlọ́run ti kọ̀ mí sílẹ̀ torí pé kò dá mi lóhùn. Ẹgbọ́n tó ti sọ, ó ní kò sì dá mi lóhùn mọ́ nípa ọwọ́ àwọn wòlíì.
tàbí nípa àlá. Nítorí náà ni èmi sì ṣe pè ọ́ kí ìwọ kí ó lè fi ohun tí èmi ó ṣe hàn mí. Ọlọ́run kò dá Sọ́ọ̀lù lóhùn, kò rán wòlíì sí bó ti máa rán wòlíì sí, wọ́n rán sí Sọ́ọ̀lù, rán sí Dáfídì, rán sí gbogbo àwọn èèyàn rẹ̀, kò rán ẹnikẹ́ni sí, kò fún lálàá. Àlá ni ọ̀nà tó rọrùn jù fún Ọlọ́run láti bá ènìyàn sọ̀rọ̀. O ò nílò àti jẹ́ onígbàgbọ́ kó tó lálàá. Ẹlẹ́dàá rẹ lè kọ sí ọ nípasẹ̀ àlá. Bẹ́ẹ̀ ni òun ló ní ó lè bá ọ sọ̀rọ̀. Kò sóhun tó sọ fún pé kò lè bá ọ sọ̀rọ̀. Ó lè wá bá ọ lójú àlá kó bá ọ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni òun ló ní, òun ló dá ọ, òun ló fi síbẹ̀, ayé rẹ ni. Bó dẹ̀ yẹ pé àwọn ọ̀tá máa lò ń gbà mí, ṣùgbọ́n òun ló fi síbẹ̀ láti máa lò fún ara rẹ̀. Ṣùgbọ́n béèyàn bá ti fara rẹ̀ sọ́tá, bá fara rẹ̀ sóhun ayé, àwọn ọ̀tá máa gbabẹ̀ yọjú sí náà. Bẹ́ẹ̀ ni Sọ́ọ̀lù wí pé Ọlọ́run ti kọ̀ mí sílẹ̀ nítorí pé kò bá mi sọ̀rọ̀ mọ́, kò bá mi sọ̀rọ̀ nípa ọwọ́ àwọn wòlíì tàbí nípa àlá. Ipò tó burú jù ni pé kí Ọlọ́run kó má ṣe kíni, kó má bá ni sọ̀rọ̀ mọ́, tàbí kí èèyàn kó má lè gbọ́ ohùn Olúwa, kó má lè rí ìdáhùn ohun tó ń là kọjá, kó má lè rí ìdáhùn sí ìṣòro ayé rẹ̀. Bóyá kí Ọlọ́run kó rán wòlíì sí, àbí kí Ọlọ́run kó ṣe kíni, kó rán àlá sí. Àdúrà tí mo fẹ́ ká gbà rèé, ó máa gbà tọkàntọkàn ni wípé k'Ọlọ́run kó rán wòlíì sí ọ àti àlá sí ọ tó gbé ìdáhùn àyànmọ́ rẹ dání, k'Ọlọ́run kó rán sí ọ. Ìdáhùn rẹ ò gbọdọ̀ wà lọ́nà jíjìn kí wọ́n wà níbí. Ìdáhùn rẹ ò gbọdọ̀ tún tà sí ẹ mọ́. Àwọn ìdáhùn sí ìlàkàkà ayé rẹ, àwọn ìdáhùn sí gbogbo ìgbìyànjú ayé rẹ ó ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run lè fi ìran hàn ọ́, Ọlọ́run lè fún ọ ní àlá, Ọlọ́run lè rán wòlíì sí ọ. Tá bá mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùyọ tí àwọn ènìyàn ń ṣe ẹ̀rí sí, nígbà táwọn ènìyàn yìí wá ojú Olúwa tó yìí tẹ̀lé ìtọ́ni Ọlọ́run, torí pé àlá ló máa ń gbé ìtọ́ni dání. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n á ní pé àwọn lá àlá kan, wọ́n sì tẹ̀lé ìtọ́ni àlá yẹn, ọ̀nà wọn bá là sí rere. Àwọn ẹlòmíràn á ní pé wọ́n dédé pàdé wòlíì tọ́lọ́run sí wọn, tó ní pé ṣe báyìí, ọ̀nà wọn dédé là sí rere. A ti rí ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ ní wa la mọ̀ nípa àwọn ìtàn yẹn. Tó a máa rí ẹlòmíì tá jẹ́ wípé dùndún ló ń sun. Ẹni tó ń sun dùndún, ó di ẹni tó ń rán ọmọ lọ léèwé, ó di ẹni tó ń kọ́lé, ó di ẹni tó ń ra mọ́tò, ó di ẹni tó ń ní oríṣiríṣi nǹkan míì. A wá rí pé ó yá, ìbẹ́ ti ní àwọn nǹkan tẹ́ ti ní, ẹ fi dùndún lẹ̀, ẹ yé sun dùndún mọ́. A ní pé ní dùndún tí mò ń sun yìí, òun mo fi kọ́lé o. Òun mo fi rán ọmọ lọ léèwé, rán wọn lọ òkè òkun, rán wọn lọ oríṣiríṣi ibi. Mo fi nílẹ̀, mo fi ní oríṣiríṣi. Ìyẹn á lè fi ilẹ̀ torí pé òun ní orísun gbogbo ohun tẹ́ ẹ̀ rí yìí. Àwọn tó ń sun dùndún bẹ́ẹ̀ tó sì là nídìí ẹ̀ nítorí pé wọ́n sun nípa, wọ́n ṣe iṣẹ́ yẹn nípa ìtọ́ni. Bóyá a rán wòlíì sí wọn àbí a rán àlá sí wọn, wọ́n rí ìdáhùn wọn gbà gẹ́gẹ́ bí Sọ́ọ̀lù níbí, nítorí pé Ọlọ́run rán wòlíì tàbí ó rán àlá. Mo fẹ́ kó pariwo lónìí, kó gbàdúrà. Àbílíkàtàbà, sọ pé Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, rán wòlíì sí mi, rán àlá sí mi tó gbé ìdáhùn àyànmọ́ mi dání. Rán wòlíì sí mi tàbí kó rán àlá sí mi tó gbé ìdáhùn àyànmọ́ mi dání. Ìwọ tó bá lè pariwo gbàdúrà yẹn sí Ọlọ́run, gbà á kó ka ọ lára, gbà á tọkàntọkàn. Ọlọ́run má fi mí sílẹ̀ láì rán ìdáhùn mi sí mi. Àbàkúbílíàkà ẹ̀dẹ́mí sàtà, má fi mí sílẹ̀ láì rán ìdáhùn mi sí mi. Rán ìdáhùn mi sí mi nípa wòlíì, rán ìdáhùn àyànmọ́ mi sí mi nípa àlá. Màálì àlùgì ìgídíàngà ọ̀vẹ́lẹ́kẹ̀tẹ̀bẹ̀, rán ìdáhùn àyànmọ́ mi sí mi. Ohun tó yẹ ní ṣíṣe kọ́nà mi fi là, ohun tó yẹ ní ṣíṣe kí n fi rí bí gbégbà, ohun tó yẹ ní ṣíṣe kí n fi gòkè, ohun tó yẹ ní ṣíṣe kí ọwọ́ mi fi gòkè. Abilika ọdẹmẹlíàkàtùbà, rán ìdáhùn rẹ̀ sí mi, rán sí mi lójú àlá, rán sí mi nípasẹ̀ ọwọ́ àwọn wòlíì, rán sí mi lójú àlá, rán sí mi nípasẹ̀ ọwọ́ àwọn wòlíì, rán sí mi lójú àlá, rán sí mi nípasẹ̀ ọwọ́ àwọn wòlíì. Jésù Kristi Olúwa wa. Ìwọ tó gbàdúrà yẹn tọkàntọkàn, ìdáhùn àyànmọ́ rẹ lórúkọ Jésù kó bá ọ lálejò. Abarakapa, ojú ìran, ojú àlá lè dáhùn àyànmọ́ Jákọ́bù ti dé bá.
ojú ìran ojú àlá ni ìdáhùn azika abilia kataba. Ìdáhùn àyànmọ́ Joseph ti dé bá nípasẹ̀ iṣẹ́ àwọn wòlíì ni àwọn ìdáhùn àwọn lọ́balọ́ba Dáfídì Sọ́ọ̀lù àti gbogbo àwọn ọba lọ́ba tá a mọ̀ Jehoṣafati àwọn ọba lọ́ba tá a mọ̀ nínú Bíbélì nípasẹ̀ iṣẹ́ àwọn wòlíì ni ìdáhùn àyànmọ́ wọn ti dé bá wọn. Gbọ́ ohùn Olúwa lẹ́nu mi, ìwọ tó ràdúrà yẹn gbà tó sì rámì rẹ̀ ṣe lónìí. Ìdáhùn àyànmọ́ rẹ nípasẹ̀ ọwọ́ àwọn wòlíì tàbí nípasẹ̀ àlá Ọlọ́run rán sí ọ. Ọlọ́run rán sí ọ. Ò ní tàsé rẹ̀ mọ́. Ó máa mọ tó yẹ kó o ṣe tí wàá fi là. Ó máa mọ tó yẹ kó o ṣe tí wàá fi gòkè. Ó máa mọ tó yẹ kó o ṣe tó gò rẹ yóò fi ṣe kíni yóò fi búyọ lábẹ́ bó ti wù kó rí. Bẹ́ẹ̀ ni yóò sì rí, kò yí padà. Lórúkọ Jésù Olúwa wa. Mo fẹ́ tẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ tí a bẹ̀rẹ̀ ní àwọn ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn. Ìdánilẹ́kọ̀ọ́ nípa kíkọ́ ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Bẹ́ẹ̀ ni, kíkọ́ ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Lónìí a fẹ́ sọ nípa àròdàn tàbí àmì. Ó la fẹ́ sọ nípa rẹ̀. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, mo fẹ́ kó o sọ gbólóhùn yìí pé Ọlọ́run bá mi sọ̀rọ̀ rẹ. Jẹ́ kí ìjìnlẹ̀ ọ̀rọ̀ rẹ kó yé mi. Sọ mí di odidi nípa ọ̀rọ̀ rẹ. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó yé mi, kó mú mi dàgbà nú ẹ̀mí, kó mú mi lóye sí. Jẹ́ kí iyè mi kó ṣí sí ọ̀rọ̀ rẹ. Ó yá sáré gbàdúrà ẹ ní ìṣẹ́jú àyá. Ọlọ́run lónìí bá wa sọ̀rọ̀. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó yé wa, sọ wá di odindi. Jẹ́ ká yege nípa ọ̀rọ̀ rẹ. Jẹ́ ká lékè nípa ọ̀rọ̀ rẹ. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Lónìí mo fẹ́ sọ nípa kíkọ́ ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Mo sì fẹ́ tẹnumọ́ ọ̀rọ̀ àròdàn tàbí àmì. Ọ̀pọ̀ nu wa ni kò lóye ohun tí à ń pè ní àmì. Ọ̀pọ̀ a máa gbọ́n tí à ń sọ̀rọ̀ nípa iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Ṣùgbọ́n ohun tó tà sí ọ̀pọ̀lọpọ̀ ni wípé ohun tá à ń pè ní iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yìí ní gbogbo ìgbà àyíká wa ló wà. Ní gbogbo ìgbà ó wà láyìíká wa. Òun ni a ṣe wí fún Jóòbù pé gbogbo ìgbà l'Ọlọ́run sọ̀rọ̀, ṣùgbọ́n kì í ṣe gbogbo ìgbà ni àwọn ènìyàn gbọ́ ohun tó ń sọ tàbí làwọn èèyàn tiẹ̀ ń kíyèsí ohun tó Ọlọ́run sọ. Inú ìwé Jóòbù ló wà. Ẹlẹ́dàá wa ni ó ń darí wa, ó ń tọ́ wa sọ́nà. Kò fẹ́ ká ṣubú, kò fẹ́ ká sọnù. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ìgbà àkọ́bí ara sí. Ẹni mélòó ló la ọ̀sẹ̀ tó kọjá yìí ló là kọjá lóronú ẹlẹ́dàá rẹ̀, lóronú Ọlọ́run rẹ̀, lóronú wípé ayé yìí ó ní ètò, ó sì ní ìpinnu tí Ọlọ́run ní tó fi dá òun wáyé. Ẹni mélòó ló rò lọ́sẹ̀ tó kọjá yìí? Ọ̀pọ̀ nu wa ò kọbi ara sọ́lọ́run mọ́. A kì í ronú Ọlọ́run. Òun ló fà tó jẹ́ wípé ó nira fún ọ̀pọ̀lọpọ̀ láti gbóhùn Olúwa. Ó nira fún ọ̀pọ̀lọpọ̀ láti lè rí iṣẹ́ tọ́lọ́run rán sí nípa iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó ń wà láyìíká rẹ̀, nípa àròdàn ẹ̀mí tàbí nípa àmì tó wà láyìíká rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ tọ́lọ́run rán sí gẹ́gẹ́ bí iṣẹ́ ìtọ́ni tọ́lọ́run rán sí. A máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí láti inú ìwé Jóẹ́lì orí kejì yẹn. Jóẹ́lì orí kejì ẹsẹ̀ 52 yẹn. Ká bẹ̀rẹ̀ ńbẹ̀ lónìí. Ó ní yóò sì ṣe níkẹyìn, èmi ò tú ẹ̀mí mi jáde sí ara ènìyàn gbogbo. A máa sọ nípa iṣẹ́ tí ẹ̀mí mímọ́ ṣe lára ènìyàn gbogbo. Ẹ̀mí Ọlọ́run tí a ti tú jáde fún wa nítorí pé Jésù ti gòkè rè ọ̀run, àti ṣe Jésù lógo, ó sì rán ẹ̀mí mímọ́ wá sáyé láti máa gbénú ènìyàn, láti bọ́ sí ara àwa ènìyàn, láti máa gbénú wa. A máa sọ nípa iṣẹ́ tí ẹ̀mí mímọ́ ṣe lára wa o. Ó ní èmi ò tú ẹ̀mí mi jáde sí ara ènìyàn gbogbo, àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọ tẹ́lẹ̀. Tí ẹ̀mí mímọ́ bá ń bẹ lára ènìyàn, ẹnìyẹn yóò máa sọ tẹ́lẹ̀. Ìsọtẹ́lẹ̀ wà fún gbogbo ènìyàn tó bá gba Ọlọ́run gbọ́, tó gba Jésù Kristi gbọ́ lólúwa àti olùgbàlà wọn. Tí ẹ̀mí Ọlọ́run tí ń bẹ lára wọn, wọn ó sọ tẹ́lẹ̀. Pàápàá ìsọtẹ́lẹ̀ jẹ́ ogún ìbí gbogbo àwọn ọmọ tí a fi ìgbàgbọ́ bí, tá bí sínú ìgbàgbọ́. Bí bàbá rẹ àti ìyá rẹ bá mọ Ọlọ́run, ogún ìbí rẹ ni láti sọtẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni
ó ní gẹ́gẹ́ bí ogún ìbí níwájú Olúwa wípé ọmọ ìgbàgbọ́ ni ọ́, a sì fún ọ ní orí ọ̀fẹ́ pé tí ẹ̀mí Ọlọ́run bá ń bẹ lára rẹ, tí ó bá fara rẹ jìn fún ẹ̀mí Ọlọ́run, ó sọ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni sọtẹ́lẹ̀ wà fún gbogbo ènìyàn tó bá gba Ọlọ́run gbọ́. Ó ní àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọtẹ́lẹ̀, àwọn arúgbó yín yóò máa lá àlá. Ó ní àwọn arúgbó wa máa lá àlá. Ó ní àwọn ọ̀dọ́mọkùnrin yín yóò máa ríran. Máa sọ ìyàtọ̀ tó wà nínú ká máa ríran, ká máa lálàá àti ká máa sọtẹ́lẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa pé nígbà tí a bá tú ẹ̀mí Ọlọ́run jáde sára ènìyàn, nínú àwọn ìfarahàn ẹ̀bùn ẹ̀mí 9 tó ń bẹ, ọ̀nà 3 yìí lẹ máa ti kọ́kọ́ rí wípé ẹ̀mí Ọlọ́run bẹ lára gbogbo ènìyàn. Wọ́n ó máa sọtẹ́lẹ̀, wọ́n ó máa lálàá, wọ́n ó sì máa ríran. Orí ọ̀fẹ́ ni, bẹ́ẹ̀ ni pé a lè lálàá, a lè ríran, a sì lè sọtẹ́lẹ̀. Ìwé mọ́ á sọ fún wa wípé àlá wà fún àwọn arúgbó, àwọn tó ti dàgbà, àwọn tí ò ń ṣe màjèsín, tí ò sì ṣe ọ̀dọ́. Òun ni àlá wà fún. Ìran wà fún àwọn ọ̀dọ́ a máa ríran. Bẹ́ẹ̀ nígbà tí èèyàn bá wà lọ́dọ̀ tí ẹ̀mí Ọlọ́run bá bẹ lára rẹ̀, ó yẹ kó lè ríran. Ó yẹ kó lè ríran. Kò dìgbà tí a bá ń pè ní wòlíì kó tó ríran. Tó bá jẹ́ ọ̀dọ́ tí ẹ̀mí Ọlọ́run bá bẹ lára rẹ̀, ó yẹ kó lè ṣe kíni? Ó yẹ kó lè ríran. Ìwé mọ́ tún fi yé wa wípé gbogbo ènìyàn yẹ kó lè sọtẹ́lẹ̀ tí ẹ̀mí Ọlọ́run máa ń bẹ lára wọn. Ó ní àti pẹ̀lú sí ara àwọn ọmọ ọ̀dọ́ ọkùnrin àti sí ara àwọn ọmọ ọ̀dọ́ obìnrin ni èmi ó tú ẹ̀mí mi jáde ní ọjọ́ wọn ni. Tí ẹ̀mí Ọlọ́run bá ń bẹ lára wa lóòótọ́, ohun 3 tí ó máa wà tí nígbàgede fún gbogbo ènìyàn tí wọ́n fi mọ̀ wípé ẹ̀mí Ọlọ́run bẹ lára wa ni wípé a ó lè sọtẹ́lẹ̀, a ó lè ríran, a ó sì lè láàlá. Lára àwọn ìṣẹ̀lẹ̀ ẹ̀mí tí ọ̀pọ̀lọpọ̀ lónìí tí wọ́n ti pasẹ̀ rẹ̀ ṣubú tàbí tàsé ohun tí Ọlọ́run ṣe, òun ni àlá lílá. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ò mọ ìtumọ̀ àlá, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tiẹ̀ wọn kò dúdùn àlá lílá. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kẹ̀yìn sí, pàápàá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó kú fún ọgbọ́n nínú ara, ṣùgbọ́n tí wọ́n kú fún òpè tàbí àìlọ́gbọ́n àìlóye nínú ẹ̀mí. Wọ́n gbàgbé wípé àlá lílá lára iṣẹ́ ẹ̀mí mímọ́ ni nínú ayé onígbàgbọ́. Ìwọ tí o ò bá kí ń lá àlá, ó yẹ kó gbọ́ Ọlọ́run gbọ́ wípé kọ́lọ́run lè fi hàn ẹ́ lára àwọn agbára ẹ̀mí mímọ́, lára àwọn orí ọ̀fẹ́ àǹfààní ẹ̀mí mímọ́ tó ní nìyẹn tí o ò lè múlò. Bí ìgbà téèyàn lówó tí ò lè ná, òun ni kí o jẹ́ ọmọ Ọlọ́run kó má lè lálàá, kó jẹ́ ọmọ Ọlọ́run kó má lè ríran, kó jẹ́ ọmọ Ọlọ́run kó má lè sọtẹ́lẹ̀. Bí ẹ̀mí mímọ́ wá ń bẹ lára rẹ lóòótọ́, o gbọ́dọ̀ lè lálàá, o gbọ́dọ̀ lè ríran, o gbọ́dọ̀ lè sọtẹ́lẹ̀. Kí ló tí mo ṣe wá ń rán wa létí ọ̀rọ̀ àlá, ọ̀rọ̀ ìran tàbí ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀? Nítorí pé nínú àlá, nínú ìran, nínú ìsọtẹ́lẹ̀, Ọlọ́run á máa lo àròdàn, Ọlọ́run á máa lo àmì, Ọlọ́run á máa lo oríṣiríṣi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu láti bá àwọn ènìyàn rẹ̀ sọ̀rọ̀. Kì í ṣe gbogbo ìgbà l'Ọlọ́run yóò sọ̀rọ̀ kedere, pàápàá nínú ògo Ọlọ́run tó bá ń bá wa sọ níwọ̀n gbàtà ìwánu ara. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bá wa sọ yóò ṣe kíni? Yóò pa á mọ́ sínú àròdàn, yóò pa á mọ́ sínú àmì, yóò pa á mọ́ sínú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, wípé yóò nílò ìmọ̀ ẹ̀mí yàtọ̀ fún ọ láti lè sọ ìtumọ̀ rẹ̀. Ó nílò ìmọ̀ ẹ̀mí yàtọ̀ fún ọ láti lè mọ ìtọ́ni tó ń bẹ nínú ìran yẹn, tó ń bẹ nínú àlá yẹn, tó sì ń bẹ nínú ìsọtẹ́lẹ̀ yẹn. Ọ̀pọ̀ ló gbé ìsọtẹ́lẹ̀ dání lónìí, àmọ́ ìsọtẹ́lẹ̀ ń jẹ́ àmì, ó jẹ́ àròdàn láti ọ̀run wá tí wọn kò lóye rẹ̀. Wọ́n rò wípé nígbà tí wọ́n rí ìran yẹn, wọ́n ríra wọn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè, ṣùgbọ́n wọn ò mọ̀ wípé ìran yẹn jẹ́ àmì, ó jẹ́ àròdàn. Bẹ́ẹ̀ ni ó jẹ́ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó yẹ pé ó yẹ kí wọ́n lo ẹ̀bùn ìmọ̀ ẹ̀mí yàtọ̀ tàbí orí ọ̀fẹ́ ìdàgbàsókè ẹ̀mí tó ń fúnni ní ìmọ̀ ẹ̀mí yàtọ̀ láti lè sọ ìtumọ̀ rẹ̀. Ṣé kí n lọ gbé igbá dìbò ni, kí n ní kí wọ́n dìbò fún mi kí n jẹ́ ààrẹ orílẹ̀-èdè, àbí
kí ni à ń sọ fún mi lóòótọ́, àbí mo fẹ́ jẹ́ ààrẹ orílẹ̀-èdè nípa ipò mi nínú ẹ̀mí nínú orílẹ̀-èdè kí n máa fi ipò yẹn darí àwọn tó bá jẹ́ ààrẹ ojúkojú orílẹ̀-èdè, àbí kí ni à ń sọ fún mi lóòótọ́, àbí ṣé mo fẹ́ lọ gbé gbá dìbò kí èmi náà lọ di olóṣèlú kí n sọ wípé Olúwa ti fi hàn mí pé mi làárẹ̀ tó kàn. Torí pé wọn ò ní òye ìmọ̀ ẹ̀mí yàtọ̀ nígbà mìíràn. Lóòótọ́ Olúwa bá wọn sọ̀rọ̀, àmọ́ wọn ò lóye ìmọ̀ ẹ̀mí yàtọ̀, wọn ò lè sọ ìtumọ̀ ohun t'Ọlọ́run sọ. Ó yẹ kán gbé gba ọ̀nà tó tọ́, ṣùgbọ́n gbé gba ọ̀nà bòmíì. Wọ́n sì ṣe nínú ìran, wọ́n sì ṣe nínú àlá, wọ́n sì ṣe nínú ìsọtẹ́lẹ̀, wọ́n sì ṣe nínú ìpinnu wọn. Torí bí èèyàn bá sì ṣe nínú ìran, bí èèyàn bá sì ṣe nínú àlá, bí èèyàn bá sì ṣe nínú ìsọtẹ́lẹ̀, yóò sì ṣe nínú ìpinnu. Ẹni tó bá sì ti ṣiṣẹ́ nínú ìpinnu, ó ti ṣe nínú àyànmọ́ ni. Àní ṣiṣẹ́ nínú àyànmọ́. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, àní ṣiṣẹ́ nínú àyànmọ́. Òun ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀, mo ti lé àpọ̀pọ̀ àwọn èèyàn tó máa sọ fún mi pé Ọlọ́run sọ fún mi pé ẹni báyìí ni ìyàwó mi. Mi lè ka iye àwọn ọkùnrin tí mo ti bá pàdé. Mi lè ka iye wọn. Nígbà tí ó dé oríta kan, mi kì í dá sí mọ́. Tó bá ti lè sọ fún mi wípé Ọlọ́run sọ fún ẹ wípé ẹni báyìí ni ìyàwó ẹ, orí ọ̀fọ̀ Ọlọ́run kó tó fún wa àti ìyàwó rẹ̀. Bẹ́ẹ̀ ni ó máa wẹ̀ ẹ̀ràn ni títí gbogbo rẹ̀ yóò fi ṣẹlẹ̀. Torí pé kí ni, ọ̀pọ̀ ní ìmọ̀ ẹ̀mí yàtọ̀, ọ̀pọ̀ olórí ọ̀fẹ́ yìí wọn ò sì fara wọn lẹ̀ fún ẹ̀mí mímọ́ láti dàgbà nínú ẹ̀mí tí wọ́n fi máa mọ̀ wípé bó bá tiẹ̀ gbọ́ ohun kan tàbí ó lálá kan àbí oríran kan àbí ó gba ìsọtẹ́lẹ̀ kan, ó gbọ́dọ̀ lè sọ wípé ṣé àmì yìí, àròdàn yìí, kí ni ìtumọ̀ rẹ̀, kí ló ṣe wá. Ìjẹ́ àmọ́ wípé ńgbà tá a sọ fún Nóà pé kó kọ ọkọ̀ ojú omi yẹn, wípé òjò tí àwọn èèyàn tí ì rí ní ìgbà ayé Nóà, òjò máa dé o, ó sì máa dé pẹ̀lú agbára, òjò máa di àgbàrá, yóò sì pa ọ̀pọ̀lọpọ̀ gbogbo ohun tó wà láyé. Kò sẹ́ni tó fẹ́ gba kinní yẹn gbọ́. Ọlọ́run sì kọ sí Nóà wípé ó rí ojú rere gbà lọ́dọ̀ mi lọ́kọ́ ọkọ̀ ojú omi bí mo ṣe máa sọ fún ẹ bó ṣe máa kọ́ ọ. Lóòótọ́ ò rí òjò, lóòótọ́ ò rí òjò débi tó ò rí àgbàrá, ṣùgbọ́n òjò ń bọ̀ o, yóò sì mú àgbàrá àti agbára dání, yóò pa gbogbo ohun tí ó mì o. Ẹni tó bá ti wà nínú ọkọ̀ ojú omi yìí, tó bá ti wà nínú rẹ̀ nìkan ni ó yé o. Ẹ̀sà ní gbogbo àwọn tó wà láyé ní inú ìran Nóà, àwọn mẹ́jọ péré lágbàlá, mẹ́jọ ṣẹ́rí, mẹ́jọ péré lágbàlá. Àwọn oní mẹ́jọ tàgbàlá, àwọn tó bára wọn nínú ọkọ̀ ojú omi. Àwọn ẹran gan tí a darí wá sínú ọkọ̀ ojú omi yẹn náà látúgbàlà. Àwọn ẹran tí ò sínú ọkọ̀ ojú omi gbogbo ló bá àgbàrá òjò lọ. Olúwa fi omi payé rẹ́. Ǹjẹ́ wàá mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yẹn bó tilẹ̀ wù kó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó wà nínú ìtàn tá a sì rí kó ṣẹlẹ̀ lóòótọ́, ìjẹ́ mọ̀ pé àmì kan ni. Ìjẹ́ mọ̀ pé iṣẹ́ agbára, iṣẹ́ àmì kan ni, iṣẹ́ ìyanu kan sí ni. Ìjẹ́ mọ̀ pé ìtumọ̀ rẹ̀ àti ìránṣẹ́ tó ń bẹ nínú rẹ̀ ó ń tọ́ka sí ọjọ́ iwájú ìgbà tí Jésù yóò dé. Bẹ́ẹ̀ ni ó ní Jésù fúnra yìí sọ pé dídé ọmọ Ọlọ́run, dídé ọkọ̀ ìjọ yóò dàbí ìgbà ayé Nóà tí àwọn ènìyàn ń jẹun, tí wọ́n ń mu, tí wọ́n ń fira wọn fún ìyàwó, tó ń ṣe oríṣiríṣi nǹkan, ṣùgbọ́n àwọn tó wà nínú ọkọ̀ Jésù nìkan ṣoṣo ló máa rí gbàlà o. Àwọn tó wà lọ́dọ̀ Jésù kì í ṣe gbogbo ènìyàn o, àwọn ló máa rí ìgbàlà. Ẹ wá wò pé ayé ta wà lónìí, ẹni mélòó ló wà nínú ọkọ̀ Jésù ló fara wọn lẹ̀ fọ́lọ́run láti lò tàbí láti bá rìn. Bí èèyàn bá lè sọ ìtumọ̀ àmì, tí ò bá ti lè sọ ìtumọ̀ àròdàn, tí ò sì lè sọ ẹni tó rán sí, tí ò lè sọ irú iṣẹ́ tó jẹ́, yóò pàdánù nínú ayé yìí, yóò di ẹran fún àwọn ọ̀tá àti àrékérekè Sátánì. Ọlọ́run sọ fún wa wípé ká má ṣe jẹ́ aláìlóye o nípa iṣẹ́ Sátánì àti ohun tó ń ṣe, agbára ọgbọ́n, agbára olóye nípa ohun tí ẹ̀mí ó sọ fún wa pé ká má ṣe jẹ́ aláìlóye o, ká má ṣe jẹ́ òpè. Tó pé tó bá ti jẹ́ aláìlóye, tó bá ti jẹ́ òpè, olúwa rẹ̀ yóò di ẹran ọ̀tá o. Yóò di ẹran ọ̀tá. Ọlọ́run ní ṣe wá ní ẹran ọ̀tá. Ọlọ́run ní ṣe wá ní ẹran ọ̀tá. Mo fẹ́ kó yé wa, ẹ jẹ́ ká Iṣẹ́ àwọn Àpọ́stélì ìsọtẹ́lẹ̀ yìí, èyí tó wà nínú Iṣẹ́ àwọn Àpọ́stélì orí kejì yẹn, nígbà tí ọjọ́ Pẹ́ńtíkọ́sì dé tí a tú ẹ̀mí mọ́ kalẹ̀ sára gbogbo ènìyàn. Lára àwọn ìsọtẹ́lẹ̀ tó kọ́kọ́ jáde láti ẹnu Àpọ́stélì
Pétérù ó sọ nípa títú ẹ̀mí Ọlọ́run jáde sára gbogbo ènìyàn wípé gbogbo ènìyàn yóò lálàá yóò ríran wọ́n sì ṣe kíni wọ́n sì sọ tẹ́lẹ̀. Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 16 dé 18 yẹn ẹ yá wo nǹkan tó sọ fún wa. Ó ní ṣùgbọ́n èyí ni ọ̀rọ̀ tí a ti sọ láti ẹnu wòlíì Jóẹ́lì wá pé Ọlọ́run wípé yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́. Ìgbà wo la wà yìí? Ìkẹyìn ọjọ́ la wà yìí. Èmi ò tú nínú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo, àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọ tẹ́lẹ̀. Wọ́n tó bá jẹ́ onígbàgbọ́ tó bá ti bímọ gbà mí gbọ́ sà, ọmọ rẹ yóò sọ tẹ́lẹ̀. Ọmọ alóore ni wọ́n lè sọnù. Gbàdúrà fún wọn, jẹ́ kó ọmọ Ọlọ́run wọn sọ tẹ́lẹ̀, ẹ̀bùn ẹ̀mí yóò bú jáde lára wọn. Lára májẹ̀mú Ọlọ́run ni o. Òun ló sì jẹ́ pé gbogbo Ọlọ́run fẹ́ kí onígbàgbọ́ kó fẹ́ onígbàgbọ́ kán bá lè bí irú ọmọ fún Ọlọ́run, kán bá lè bí irú ọmọ ìwà bí Ọlọ́run fún Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, torí pé májẹ̀mú Ọlọ́run bẹ lára wa àti gbogbo tó bá ti ara wa jáde Ọlọ́run ló ní. Bẹ́ẹ̀ ni ó ní àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọ tẹ́lẹ̀, àwọn ọ̀dọ́mọkùnrin yín yóò sì máa rí ìran, àwọn arúgbó yín yóò sì máa lá àlá, àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi ọkùnrin àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi obìnrin ni èmi ò tú nínú ẹ̀mí mi jáde ní ọjọ́ wọn ni wọ́n ó sì máa sọ tẹ́lẹ̀. Gbogbo ènìyàn tó bá jẹ́ ọmọ Ọlọ́run ní orí ọ̀fẹ́ àti sọ tẹ́lẹ̀ bí a bá fi ara wa jìn fún Ọlọ́run. Mo fẹ́ fi yé wa ìyàtọ̀ tó wà nínú àlá àti ìran, nítorí pé nínú àlá, nínú ìran àti nínú ìsọtẹ́lẹ̀ Ọlọ́run a máa lo àmì, a máa lo àródàn. Àmì ó wà nínú òǹkà, ó wà nínú sáà. Bí sáà bá ń yí padà, bí ìgbà bá ń yí padà, àmì kan náà ni. Tí ìṣẹ̀lẹ̀ kan bá ń ṣẹlẹ̀, àmì kan náà ni. Tàbí èèyàn ń lálàá orí ìṣẹ̀lẹ̀ kan, orí ìtọ́ni kan, àmì kan ni. Bí èèyàn bá ríran torí ìṣẹ̀lẹ̀ kan, torí ìtọ́ni kan, àmì kan náà ni. Ìmọ̀ ẹ̀mí yàtọ̀ ló máa ń fi òye nǹkan wọ̀nyí yé wa, ló ń fi ìtọ́ni tó ń bẹ nínú rẹ̀ yé wa, ló sì ń fi iṣẹ́ tí Ọlọ́run rán sí wa gangan ló ń fi yé wa bí èèyàn bá lórí ọ̀fẹ́ ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Mo fẹ́ kí a mọ̀ wípé ìwé mọ́ sọ wípé àwọn ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin wọn ò máa ríran. Ẹni tó bá ti wà lọ́dọ̀ Ọlọ́run fún wọn ní ìran, nítorí pé kí ni ìran ó jẹ́ ohun tó dálé inú dídùn. Bẹ́ẹ̀ ni ìran dálé inú dídùn, torí pé ìran sọ nípa ìlérí Ọlọ́run. Ìran a máa sọ nípa ìlérí Ọlọ́run. Ó jẹ́ pé tó bá ti ń rí ìran a máa sọ nípa ohun tọ́lọ́run fẹ́ ṣe, ohun tọ́lọ́run máa ṣe, tàbí ibi tọ́lọ́run rán ẹ lọ. Ohun tí ìran máa ń sọ nípa rẹ̀ nìyẹn. Bí èèyàn bá rí ìran tó bá rí ìlérí Ọlọ́run, inú rẹ̀ yóò dùn, yóò nírètí, yóò ní okun nínú ara rẹ̀, torí inú dídùn a máa móríyá. Yóò ní okun nínú ara rẹ̀ láti jẹ́ kíni, láti ṣiṣẹ́ sí, láti tẹpá mọ́ṣẹ́, láti tẹ̀lé Ọlọ́run, láti lépa Ọlọ́run sí, láti ṣe gbogbo ohun tó yẹ kó ṣe kí ó fi lè dé ibi tó yẹ kó dé. Nítorí náà ìran wà fún àwọn ọ̀dọ́ kí wọ́n bá lè máa ní inú dídùn nínú ìlérí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, àmọ́ ìran nìkan ní sọ nípa ìlérí o. Ìran nìkan ló ń ṣe kíni, ló ń sọ nípa ìlérí, torí pé ìlérí Ọlọ́run a máa múnú wa dùn. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí a máa ṣèlérí fún wípé mo máa sọ ẹ́dógún, máa sọ ẹ́dọ́gbọ̀n tí inú rẹ̀ ò ní dùn. Kò sẹ́ni tí a máa ṣèlérí fún pé máa fún ní nǹkan dáadáa tí inú rẹ̀ ò ní dùn. Kò sẹ́ni tí a máa ṣèlérí nǹkan dáadáa fún tí inú rẹ̀ ò ní dùn. Nítorí náà ìran a máa dálé ìlérí Ọlọ́run. Ìran látọ̀dọ̀ Ọlọ́run wá ni mò ń sọ yìí o. A máa dálé ìlérí Ọlọ́run, a sì máa dálé inú dídùn ènìyàn. Òun ni ó ṣe jẹ́ wípé bí Ọlọ́run bá fẹ́ kọ sí ọ̀dọ́, á rán ìran sí wọn. Bọ́lọ́run bá fẹ́ lo ọ̀dọ́ tó bá fẹ́ kọ sí ọ̀dọ́mọkùnrin tàbí ọ̀dọ́mọbìnrin, ohun tí yóò rán sí wọn ní ìran. Bẹ́ẹ̀ ni, tó bá wá jẹ́ wípé ọ̀dọ́ yẹn bá ti wá di àgbàlagbà, bí Ọlọ́run bá fẹ́ kọ sí, kò ní rán ìran sí, á rán àlá sí. Ohun tó lọ́n ṣe máa rán àlá sí ni wípé Ọlọ́run fẹ́ fi ìlérí rẹ̀ hàn nìkan. Bẹ́ẹ̀ ni, ó fẹ́ fi ìrìn àjò hàn. Ìlérí àti ìmúṣẹ ó nílò ìrìn àjò. Ìrìn àjò ènìyàn òun ní okùn
tí ó so ìlérí pọ̀ mọ́ ìmúṣẹ. Ọ̀pọ̀ nu wa la mọ̀ nípa ìlérí wa, ṣùgbọ́n tí a mọ̀ nípa ìrìn àjò wa. A mọ̀ bí ìlérí yẹn yóò ṣe wá sí ìmúṣẹ. A mọ̀ ọ̀nà tó yẹ ká gbà àti ọ̀nà tí ó kún dandan fún wa láti gbà tí ìlérí yẹn á fi wá sí ìmúṣẹ. Tá bá wo ní ìwé Jòhánù orí kejì, ẹ rí pé Jésù Kristi ebi tí ẹ̀ ń pa ó wà nínú ìrìn àjò kan ó bá ń lọ. Ṣùgbọ́n a ti kọ́ nípa rẹ̀ wípé ó gbọ́dọ̀ gba Samaria kọjá. Kò sí bó ṣe lè ṣe. Ní àkókò yẹn lọ́jọ́ náà lọ́hùn, ó gbọ́dọ̀ gba Samaria kọjá nítorí pé ó ní arábìnrin kan láti ìlú Samaria tí Jésù gbọ́dọ̀ bá pàdé tí ó mú kí ìrere Jésù Kristi kó gbilẹ̀ ní ìlú Samaria. Jésù wá wò wípé ó tilẹ̀ rẹ̀ mí, ó yẹ kí n yára lọ síbi tí mò ń lọ. Àmọ́ ẹ jẹ́ kí àwọn ọmọ ẹ̀yìn kan lè ṣe kí ni, kó lọ ra oúnjẹ wá lóde, ẹ jẹ́ kí mi dúró sí ibi tá a ti ń fa mi níbi kànga tí Jacob gbẹ́ síbẹ̀. Ibi tó ti ń dúró yẹ, ó mọ̀ wípé òun fẹ́ mú ìlérí ṣẹ ni, ó mọ̀ wípé òun fẹ́ mú àsọtẹ́lẹ̀ ṣẹ ni. Ó ń dúró de arábìnrin kan, arábìnrin Samaria nítorí pé ó mọ̀ nípa ìrìn àjò rẹ̀. Èèyàn lè mọ̀ nípa ìlérí rẹ̀, kó mọ̀ nípa àsọtẹ́lẹ̀ rẹ̀, kó má mọ̀ nípa ìlérí rẹ̀, kó má mọ̀ nípa ìrìn àjò rẹ̀. Bẹ́ẹ̀ ni, àlá ló ń gbé ìrìn àjò dání, ìran ló ń gbé ìlérí dání. Gbogbo ènìyàn ló ń gbọ́ Ọlọ́run gbọ́ fún ìmúṣẹ àsọtẹ́lẹ̀, gbogbo ènìyàn ló ń gbọ́ Ọlọ́run gbọ́ fún ìmúṣẹ ìlérí. Àmọ́ òye ìrìn àjò kì í yé ni láì ṣe pé a rán àlá sí ni. Bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ pé Ọlọ́run máa ń dúró de kí èèyàn jẹ́ arúgbó nínú ẹ̀mí, kí èèyàn dàgbà gidi nínú ẹ̀mí, kí èèyàn ti ní ìrírí Ọlọ́run, kó ti bá Ọlọ́run rìn dé ojú àmì kó tó lè máa rán àwọn àlá sí. Nítorí pé àlá máa ń sọ nípa ìrìn àjò, ìran máa ń sọ nípa ìlérí. Kí nìdí tí àlá ṣe ń sọ nípa ìrìn àjò? Nítorí pé àlá máa ń gbé ìtọ́ni dání. Àlá wà fún ìtọ́ni, ìran wà fún inú dídùn. Ó lè jẹ́ pé bí ọmọdé bá ríran, bí ọ̀dọ́ bá ríran, inú rẹ̀ yóò máa dùn, gbogbo ènìyàn ni yóò sọ fún. Àmọ́ bí àgbà bá lálàá, á bọ́ sínú ìrònú, á máa ronú jinlẹ̀, á máa wá jinlẹ̀ pé àlá tí mo rí ó kà mí láyà. Ohun tí Ọlọ́run sọ fún mi rèé, ohun tí Ọlọ́run sọ fún mi rèé, ìtọ́ni tí mo rí gbà rèé, ohun tí ó dàbí ìtumọ̀ àlá yìí rèé. Yóò ní ìrònú jinlẹ̀, ọkàn rẹ̀ yóò balẹ̀, tàbí bọ́kàn rẹ̀ ò tiẹ̀ balẹ̀ tí ò bá lélẹ̀, ara yẹ̀ yóò balẹ̀ wípé kò ń ṣe ohun tí à ń dunú sí tàbí à ń ṣe àsè fún. Ohun tí à ń ronú jinlẹ̀ ni láti wò pé tó bá jẹ́ ohun tí Ọlọ́run fẹ́ rèé, ohun tí mo máa ṣe rèé. Nítorí pé àlá máa gbé ìtọ́ni dání. Nítorí náà àlá lè sọ nípa ìrìn àjò, ìran á máa sọ nípa ìlérí. Ó ní Ọlọ́run ṣe ṣètò àlá fún àwọn àgbàlagbà, ló ṣètò àlá fún ẹni tó bá ti dàgbà nú ẹ̀mí. Lórí bí ọmọdé bá lálàá kò ní mọ̀ ìtumọ̀ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà bó bá lálàá látọ̀dọ̀ Ọlọ́run wá, ó lè sọ pé òun lálàákàlà, ó tilẹ̀ lè yọ ọ́ nù, kó yà á dànù, kó wò wípé kò lè nítumọ̀. Tẹ́ bá ti ń gbọ́ tí àwọn ènìyàn sọ wípé àlá gọ̀, àwọn tí ò lóye ẹ̀mí ni. Ìwọ tó bá jọ ọmọ Ọlọ́run ní tòótọ́, tó bá jọ ẹni ẹ̀mí ní tòótọ́, ó yẹ kó lè kọ bí ara sí àlá rẹ̀, ó yẹ kó lè kọ bí ara sí. Bẹ́ẹ̀ ni, ṣé ìwọ náà lọ́mọ á máa wọnú kòtò, ò ní lè sọ fún pé ìkòtò ló wà ń bẹ́ẹ̀, má gbàbẹ̀ yẹn kọjá o, wá sọ fún. Àlá jẹ́ ọ̀nà tí ó rọrùn jù fún gbogbo wa gẹ́gẹ́ bí ẹni ẹ̀mí kí Ọlọ́run kó fi bá wa sọ̀rọ̀. Lóòótọ́ èṣù náà máa ń yọjú, èṣù náà máa ń lò láti ṣe kí láti jẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn níyà, láti mú kí àwọn ènìyàn bọ́ sínú ìpọ́njú. Ṣùgbọ́n àwọn tí ò bá sọ ara wọn darúgbà nínú Ọlọ́run ni. Nítorí náà lọ́lọ́run ṣe máa ń fún àlá fún àwọn tó ti dàgbà nínú Ọlọ́run. Àwọn tó lè sọ wípé Ọlọ́run rèé kò ń ṣèṣù, àwọn tó lè sọ pé ìmọ́lẹ̀ rèé kò ń ṣòkùnkùn, àwọn tó ti dàgbà nípa ìrírí wọn, nípa lílo ẹ̀bùn ẹ̀mí ara wọn, nípa òye wọn nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn ló ní àlá, nítorí pé àwọn ló lè ní òye ìrìn àjò wípé bó bá tilẹ̀ jẹ́ Jósẹ́fù, ó máa ti inú kòtò wọnú túbú kó tó dé orí àléfà o, kó tó dé ààfin o. Oyì máa gbalé Pọ́tíférì kọjá o, tí wọ́n á purọ́ mọ́ ẹ, oríṣiríṣi ìdánwò ló máa dé báyìí, wọ́n sì máa purọ́, ó máa jẹ̀yà aláìṣẹ̀ o. Àwọn lálẹ́ fìrìn àjò wọn,
àwọn tó bá ti jẹ́ àgbàlagbà nínú ẹ̀mí tó jẹ́ arúgbó nínú ẹ̀mí lálẹ́ fi ìrìn àjò wọn. Mọ́ tó o bá ti lóye púpọ̀, tó o ní ìrírí Ọlọ́run púpọ̀, tó o ti dàgbà nínú ẹ̀mí, a lè fi ìrìn àjò hàn. Torí tá a bá fi ìrìn àjò hàn ẹlòmíì yóò padà. Ẹgbọ́n tó ṣẹlẹ̀ sí Jónà. A sọ fún Jónà wípé Jónà o lọ láti lọ wàásù fún àwọn ará Nínéfè, kó o sọ fún wọn ẹ̀ṣẹ̀ wọn, kó o sì pàṣẹ kó ronúpìwàdà, bí bẹ́ẹ̀ kọ́ gbogbo wọn ni yóò parun. Kí ni Jónà ṣe? Jósà lóhùn lọ Nínéfè, ó bá gba Táṣíṣì lọ. Ó sá fún ẹlẹ́dàá rẹ̀. Yálé sá fún ẹlẹ́dàá rẹ̀ bí? Ibo lójú Ọlọ́run òde? Ó sá fún Ọlọ́run. Nígbà tó ń sá fún Ọlọ́run, Jónà ó bá kó ìpọ́njú àti ìyọnu, ó kó bá àwọn tọ́jọ́ wà nínú ọkọ̀ ojú omi yẹn, ó kó bá gbogbo wọn. Wọ́n sọ gbogbo ohun tán ní, ohun tó jẹ́ dúkìá wọn, ohun tó ṣe bí ewu sí wọn, wọ́n sọ gbogbo rẹ̀ nù sínú ọkọ̀ ojú omi. Nítorí pé wọ́n wò wípé kàkà wọn sọ ẹ̀mí wọn nù, káwọn sọ ohun ìní wọn nù. Mo gbàdúrà fún wọn tó ń gbọ́ mi, ò ní sọ ẹ̀mí rẹ nù, ò sì ní sọ ohun ìní rẹ nù. Bí wọn bá wà láyé náà yóò máa kó dúkìá kìíní dúkìá kejì, yóò máa kó mèremère ohun bíi dúkìá, ohun tó ayé rẹ̀ lè fi rọrùn yóò máa kó jọ. Ṣùgbọ́n nínú àwọn ènìyàn yìí tó ń ṣe káràkátà tí wọ́n lọ sí ìlú Táṣíṣì láti lọ rajà, láti lè ṣe ohun òkòwò, wọ́n sọ gbogbo ohun tó ṣe iyebíye sí wọn sọnù. Nítorí ìjì dé bá wọn lójú omi, lójú agbami, ìjì ńlá ó dé bá wọn lójú agbami. Lójú agbami yẹn láti ní àwọn ẹja ńlá, àwọn arọ gidigba tó ń bẹ lójú agbami náà. Nítorí náà ọkọ̀ fẹ́ dànù, wọ́n sọ ohun ìní wọn nù. Àwọn ẹja burúkú dẹ̀ ń bẹ nínú omi tó pé bó bá bọ́ síbẹ̀ yóò gbé ọ hánu. Àfìgbà tí Jónà yọjú, ó tilẹ̀ ń sùn ni, torí mọ tó ti ṣẹlẹ̀, ó wá yọjú, ó wò wọ́n ní ẹ má ṣe yọnu, èmi ni mò ń gbìyànjú àti sáfẹ́lẹ́ dá mi, wòlíì ni mí, mo mọ tó ń ṣẹlẹ̀, mo mọ tó ń ṣẹlẹ̀. Ẹ sọ mí sínú abalẹ̀ àkàpà. Ẹ bá ti gbọ́ nínú ìró àwọn wòlíì pé Ọlọ́run ń bẹ nínú ìjì, Ọlọ́run ló wá bá Jónà lójú ọkọ̀ ojú omi. Nígbà tí Ọlọ́run wá bá Jónà, gbogbo ìjì bá bẹ̀rẹ̀, òkun yarí, nítorí pé gbogbo ayé ni yóò wárìrì nígbà tí Ọlọ́run bá ṣe kíni, tí ó bá ń kọjá lọ, gbogbo ayé ló máa wárìrì. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan ń wárìrì. Jónà nìkan ló yé wípé ẹlẹ́dàá òun lòún fẹ́ sá fún. Ó wá ní pé kóun wá bá pé ibi tí mo rán ẹ lẹ́ẹ̀ ló máa lọ. Bẹ́ẹ̀ ni wọ́n kọ́ ló ní ààrẹ mi, mo ní ọ. Ó ní ẹ sọ mí sínú omi, sínú agbami, ẹ sọ mí sínú òkun, ìjì á dákẹ́, ẹ máa lọ lálàáfíà, ẹ máa débi tẹ́ ẹ ń lọ. Ṣùgbọ́n yẹ kó ti sọ bẹ́ẹ̀ kí wọ́n tó sọ gbogbo dúkìá wọn nù. Ṣùgbọ́n ayé ò kí ń rí bẹ́ẹ̀. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Jónà yìí jẹ́ mọ̀ pa àmì ni, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni. Àròdọ́ni fún ìran àwa tá a máa wá lẹ́yìn Jónà. Àròdọ́ni fún wa. Jésù sọ pé bó ṣe rí náà nígbà Jónà, ó ní àmì Jónà nínú ẹja, òun ni àmì fún ọmọ Ọlọ́run pé yóò wà nínú ipò òkú fódìdí ọjọ́ mẹ́ta, yóò sì jíǹde lọ́jọ́ kẹta. Àmì kan ni. Ṣùgbọ́n ẹni tí ò bá ní ìmọ̀ ẹ̀mí yàtọ̀ kò lè lóye yìí, kò lè sọ ìtumọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Jónà àti àwọn tó pàdé nínú ọkọ̀ ojú omi, kò lè sọ ìṣẹ̀lẹ̀ yẹn, kò lè sọ, kò ní lè mọ̀ wípé àmì ni, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yẹn ó ní ohun tí Olúwa fẹ́ sọ, ó ní lára. Ó gbọ́dọ̀ yé wa wípé àwa tí a bá jọ̀dọ̀, Ọlọ́run ó yàn láàyò láti máa fún wa ní ìran, kó bá lè mú inú wa dùn, kó bá lè má mú wa sákáyà wa má bàa já, ká má bàa pẹ̀yìn dà pé à lọ mọ́, ká má bàa sọ fọ́lọ́run pé à ṣe mọ́. A máa fún wa ní ìran á máa mú inú ènìyàn dùn, ìran á máa fúnni ní ìrètí Ọlọ́run, á máa jẹ́ kí èèyàn lóye ìlérí Ọlọ́run, kí èèyàn ní ìrètí, nítorí èèyàn lóye ìlérí Ọlọ́run. Àmọ́ tí o bá ti ń dàgbà nú ẹ̀mí, tí o bá ti ń di bí arúgbó nú ẹ̀mí, Ọlọ́run á ṣe kíni, kò ní fún ọ ní ìran nìkan, á fún ọ ní àlá. Nítorí pé kíni, á fẹ́ kí òye ìrìn àjò ẹ rí o. Wá dàbí àpọ́stélì Paul ta lè sọ fún wípé torí ìwà arákùnrin yìí Ọlọ́run fẹ́ kó lọ Jerusalem, àmọ́ kó lọ gbádùn o, iye kó lọ gbádùn ayé rẹ o. O máa lọ Jerusalem láti lọ ṣe kíni, láti lọ nu túbú ni. A máa mú ọ bí ọ̀daràn, a máa lù ọ́, a sì máa fi ọ́ sínú túbú, ò ní lè rí ta. A máa mú ọ kiri gẹ́gẹ́ bí ọ̀daràn, a máa fi ọ́ ṣẹlẹ́yà, a máa fi ọ́ ṣẹ̀sín, ojú á tì ọ́. Ó bẹ̀ sí sọ tẹ́lẹ̀ ìrìn àjò Paul ní Jerusalem. Paul ní mo ṣe tán, bó bá tiẹ̀ jẹ́ kú ni mo ṣe tán àti kú pẹ̀lú rẹ̀. Nítorí kí ni, ó ti dàgbà nú ẹ̀mí, ó ti ní ìrírí Ọlọ́run, ó ti dàgbà nú ẹ̀mí, ọkàn rẹ̀ lè gbà,
ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lónìí náà láwọn gbóhùn olúwa, ohun olúwa tó ń gbọ́ ètò ń sọ dáadáa náà kì í gbọ́, wọn ń gbọ́ dàkejì ẹ̀, wọn ń gbọ́ dàkejì ẹ̀. bọ́lá ọba ní kan fi fún ni wọn lè gbọ́ yẹn, bọ́lá ọba ní kan rin ìrìn àjò torí ẹlòmíràn wọn lè gbọ́ yẹn, tọ́lá ọba ní pé òun ní ètò kan tó fẹ́ kán lọ ṣe níbì kan tó sì máa pa wọn lára níwọ̀nba díẹ̀, wọn lè gbọ́ yẹn. ohun tó fẹ́ gbọ́ ni wípé wọ́n fẹ́ dogun, wọ́n fẹ́ dọgbọ̀n, wọ́n fẹ́ ní gbogbo ayé yìí. gbogbo àwọn tó bá rí bẹ́ẹ̀ wọ́n ti already sọ ìmọ̀ ẹ̀mí yàtọ̀ wọn nù, wọ́n ti sọ ohun olúwa nù, wọn ò mọ̀ yàtọ̀ nínú wípé ọlọ́run bá wọn sọ̀rọ̀ àti wípé ọ̀tá ń tàn wọ́n jẹ. ọ̀pọ̀ tó bá rí bẹ́ẹ̀ ni ọ̀tá yóò tàn jẹ nínú ayé yìí, ọ̀tá yóò tàn wọ́n jẹ, wọ́n á sì gbàgbé wípé àwọn jẹ́ ọmọ ọlọ́run. mo fẹ́ fi òye yìí yé wa sí tá bá wo ní ìwé Jòhánù orí kìíní Jòhánù kìíní orí kejì yẹn ẹsẹ̀ kẹtàlá àti kẹrìnlá. ó sọ̀rọ̀ nípa àwọn ọ̀dọ́ àti àwọn àgbàlagbà, nítorí pé tá bá ń sọ nípa ìmọ̀ ẹ̀mí yàtọ̀, tá bá ń sọ nípa àròdàn àti àmì nínú àwọn àsọtẹ́lẹ̀, nínú àwọn ìran àti àlá, níbẹ̀ nínú ẹ̀ ni àmì ti ń jáde o, ni àròdàn ti ń jáde. lèèyàn máa wá ìtumọ̀ ẹ̀ pé kí lolúwa ń sọ, kí ló fẹ́ kí n ṣe. bẹ́ẹ̀ ni inú rẹ̀ ló ti ń jáde. gbogbo nǹkan ló nítumọ̀, gbogbo nǹkan ló nítumọ̀, tó o bá mọ̀ ló mọ̀, àmọ́ gbogbo nǹkan ló nítumọ̀. ẹ ká gbogbo nǹkan tí bíbélì yìí sọ. ó ní èmi ń kọ̀wé sí yín ẹ̀yin bàbá nítorí tí ẹ̀yin ti mọ ẹni tí ó wà ní àtètèkọ́ṣe. ìwọ tí ìwé mọ́ lè pè ní bàbá, ìwọ tó ti dàgbà nínú ọlọ́run, nínú òye ẹ̀mí, ìwọ tó ta lè rí ọ gẹ́gẹ́ bí arúgbó, ìwọ tí ẹ̀mọ́ ń bẹ lára rẹ̀ ṣùgbọ́n tó ti dàgbà nínú ìrírí rẹ̀ pẹ̀lú ọlọ́run, ó ti bá ọlọ́run rìn dé oríta kan. ó ń sọ fún ọ wípé ó ti mọ ẹni tó wà ní àtètèkọ́ṣe ni o. òun la ṣe lè pè ọ́ ń bàbá. táwa ló wà látètèkọ́ṣe? ọlọ́run ló wà látètèkọ́ṣe. ẹ gbọ́ ohun tí bíbélì sọ fún wa nínú ìwé Genesis kìíní orí kìíní, kí n kò ka ẹsẹ̀ kìíní rẹ̀ fún wa kábàá mọ ẹni tó wà látètèkọ́ṣe. ní àtètèkọ́ṣe ọlọ́run dá ọ̀run òun àti ayé. ní àtètèkọ́ṣe ọlọ́run dá ọ̀run àti ayé. ọlọ́run ló wà látètèkọ́ṣe. nítorí ó sọ pé àwọn tó dàgbà nú ẹ̀mí, àwọn tá à ń kọ̀wé sí yìí, à ń pè wọ́n ní bàbá, à ń pè wọ́n ní àgbàlagbà, à ń pè wọ́n lárúgbó, nítorí pé wọ́n mọ ẹni tó wà látètèkọ́ṣe. ẹni tó sì wà látètèkọ́ṣe kọ́ ni bàbá o, ẹlẹ́dàá ló wà látètèkọ́ṣe o. ọlọ́run ẹlẹ́dàá ayé àti ọ̀run ló wà ní àtètèkọ́ṣe. kì í ṣe pé torí pé wọ́n mọ ọlọ́run gẹ́gẹ́ bí bàbá wọn nìkan, wọ́n mọ ọlọ́run gẹ́gẹ́ bí ọlọ́run, gẹ́gẹ́ bí ẹlẹ́dàá, gẹ́gẹ́ bí ájù wọn tí ò ṣe wí lẹ́jọ́. wọ́n gbà fún ọlọ́run wípé ọlọ́run ò ṣe bá jà, ọlọ́run ò ṣe kẹ́yìn sí, ọlọ́run ò ṣe kọ̀. ọlọ́run ó jẹ́ ájù wọn, dandan sí ní àṣẹ rẹ̀, dandan ní ìpinnu rẹ̀, dandan ní ètò rẹ̀. bẹ́ẹ̀ ni kì í sọ̀rọ̀ àwáwí, kì í sọ̀rọ̀ àríyànjiyàn. bó bá ti sọ̀rọ̀ àṣẹ ni, dandan ni. wọ́n mọ ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tó wà ní àtètèkọ́ṣe. bó o bá dàgbà nú ẹ̀mí, bó yí ọlọ́run bá yí ọ, bó o bá bọ́ ọlọ́run dé oríta kan, o ò lè mọ ọlọ́run bẹ́ẹ̀. o ò lè mọ ọlọ́run gẹ́gẹ́ bí ẹlẹ́dàá, ẹni tó wà látètèkọ́ṣe. bẹ́ẹ̀ ni o ò lè mọ̀ bẹ́ẹ̀. ó ní èmi ń kọ̀wé sí yín ẹ̀yin ọ̀dọ́mọkùnrin nítorí tí ẹ̀yin ti ṣẹ́gun ẹni búburú ni. èmi ń kọ̀wé sí yín ẹ̀yin ọmọ mi nítorí ẹ̀yin ti mọ bàbá. bí èèyàn bá jẹ́ ọmọ lọ́wọ́ bàbá rẹ̀, nítorí kí bàbá rẹ̀ máa ṣètọ́jú rẹ̀ náà ni. ẹgbọ́n tó sọ nínú ẹsẹ̀ kìíní orí tá à ń kà yẹn, ó ní ẹ̀yin ọmọ mi, ìwé nǹkan wọ̀nyí ni mo kọ sí yín kí ẹ má bá a dẹ́ṣẹ̀. bẹ́ẹ̀ ni ó ní bí ẹnikẹ́ni bá sì dẹ́ṣẹ̀, àwa ní alágbàwí lọ́dọ̀ bàbá Jésù Kristi olódodo. ó ní a ní alágbàwí lọ́dọ̀ bàbá Jésù Kristi olódodo. ẹ wá wo orí kẹta, Jòhánù kìíní orí kẹta ẹsẹ̀ kìíní yẹn, gọtí yẹn náà tún sọ. ó ní ẹ wo irú ìfẹ́ tí bàbá ti fẹ́ wa, tí a fi ń pè wá ní ọmọ ọlọ́run. bẹ́ẹ̀ ni a ṣáàjẹ́, nítorí èyí ni ayé kò ṣe mọ̀ wá, nítorí tí kò mọ̀ ọ́. bàbá ti jẹ́ ọmọ ọlọ́run, ọlọ́run jẹ́ bàbá fún wa. ṣùgbọ́n ọlọ́run kọjá bàbá o. ọlọ́run jẹ́ ẹlẹ́dàá. lóòótọ́ bàbá ló jẹ́ fún wa, àwa tá a bá ti gba Jésù Kristi lólúwa àti bàbá wa, lólúwa àti ọlọ́run wa. àmọ́ ọlọ́run ẹlẹ́dàá sì ni. òun ni ẹni tó wà láti àtètèkọ́ṣe. ó ní ìpinnu, ó létò fún ohun gbogbo.
ìwọ tó bá ti gbọ́njú, tó bá ti dàgbà nú ẹ̀mí ló máa lóye wípé Ọlọ́run kọjá ọ̀rọ̀ ọmọ sí bàbá o. Ọlọ́run jẹ́ ẹlẹ́dàá. Bẹ́ẹ̀ ni, adániwáyé, ẹni tó wà látètèkọ́ṣe. Ó ní ṣùgbọ́n ẹ̀yin ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin tí a kọ̀wé sí yìí, ó ní ẹ̀yin ti ṣẹ́gun ẹni búburú ni. Ẹ jẹ́ ká ẹsẹ̀ tó tẹ̀lé kí ẹ bá mọ̀dí tó ṣe ní aṣẹ́gun ẹni búburú ni, torí pé nígbà tí èèyàn bá wà lọ́dọ̀ ó nílò àti ṣẹ́gun ọ̀tá o. Ó nílò àti ṣẹ́gun ẹni búburú ni, nítorí pé ọ̀dọ́, ìwé mọ́ sọ nínú ìwé Àìsáyà orí 40 wípé yíyọ́ ni ẹsẹ̀ ọ̀dọ́ a máa yọ̀. Nítorí náà ó ní àwọn ọ̀dọ́ a máa ṣe kí ni wọ́n a máa ṣubú, ẹsẹ̀ wọn a máa yọ̀. Ó ní ṣùgbọ́n àwọn tó dúró de Olúwa a ó tún agbára wọn ṣe, wọ́n ó tún agbára wọn ṣe. Àwọn tó bá dúró de Olúwa, àwọn ọ̀dọ́ tí ò fẹ́ dúró de Olúwa ló pọ̀ jù, àwọn ọ̀dọ́ tí ò fẹ́ ṣe t'Olúwa ló pọ̀ jù, àwọn ọ̀dọ́ tí ohun ayé jọ lójú ló pọ̀ jù. Nítorí náà ni ìwé mọ́ ti sọ pé ọ̀dọ́ gbọ́dọ̀ kíyèsí ènìyàn búburú. Ọ̀tá ló ń jẹ́ bẹ́ẹ̀, èṣù ló ń jẹ́ bẹ́ẹ̀, kí ó má bàa tẹ̀lé èṣù. Ò lè sin ọ̀gá méjì, ò lè lọ́gàá méjì, ọ̀gá kan ló máa ní. Ò lè sin Ọlọ́run méjì, Ọlọ́run kan ló máa sìn, ìkan ló máa múnú ẹ̀. Nítorí náà ọ̀dọ́ tí ò bá lè borí ọ̀tá kò lè bá Ọlọ́run rìn. Ẹgbọ́n tó sọ, ó ní èmi kọ̀wé sí yín ẹ̀yin bàbá nítorí tí ẹ̀yin ti mọ ẹni tí ó wà ní àtètèkọ́ṣe. Èmi ti kọ̀wé sí yín ẹ̀yin ọ̀dọ́mọkùnrin nítorí tí ẹ̀yin ní agbára, tó dẹni tí yóò borí ohunkóhun yóò ní agbára. Àkọ́kọ́ nìyẹn. Ó ní tí ọ̀rọ̀ Ọlọ́run sì dúró nínú yín, ẹni tí ó borí ọ̀tá ọ̀rọ̀ Ọlọ́run yóò dúró nínú rẹ̀. Tí ẹ sì ṣẹ́gun ẹni búburú ni. Ẹ gbọ́dọ̀ ṣẹ́gun ẹni búburú ni. Ó lè jẹ́ wípé kàkà kó fi ìrìn àjò hàn ẹ́, yóò fi ìlérí rẹ̀ hàn ẹ́. Torí nípa ìlérí rẹ̀ ó máa ní ìrètí, ó máa ní agbára, wa ní okun. Wá jẹ́ alágbára ní Olúwa àti inú agbára ipá rẹ̀ láti lè dojúkọ ohun tó ń dojúkọ, láti lè borí ọ̀tá, láti lè ṣẹ́gun ẹni búburú tó ń bẹ́nu ayé. Wá mọ̀ wípé ẹni tó ń bẹ́nu rẹ̀ ga ju ẹni tó ń bẹ́nu ayé lọ. Pé gbogbo ohun tó bá dojúkọ wọ́n náà yóò lè dojúkọ láti lè borí rẹ̀. Torí pé ohun tó dán ṣe nìyẹn. Ó ní báwo ni ọ̀dọ́mọkùnrin yóò ṣe mú kí ọ̀nà rẹ̀ kí ó mọ́ níwájú Ọlọ́run. Ó ní torí pé yóò pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́ ní ọkàn àyà rẹ̀ kó má bàa ṣẹ̀ṣẹ̀ Ọlọ́run ni. Ìwọ tó bá jẹ́ ọ̀dọ́ gbọ́dọ̀ mọ̀ wípé gbọ́dọ̀ dé lágbára nínú Ọlọ́run kí o sì pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́ nínú ọkàn rẹ kó má bàa ṣẹ̀ṣẹ̀ Ọlọ́run. Torí pé tó bá pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́ nínú ọkàn rẹ, ìran rẹ yóò ṣe kí ni, yóò wà ní mímọ́. Ọlọ́run á lè fi ìran ìjìnlẹ̀ hàn ọ́, wá sì lè borí gbogbo ọ̀tá tó bá dìde sí ọ. Wá lè borí ọ̀tá tó bá dìde sí ọ. Òun ló jẹ́ wípé kí nìdí tí Ọlọ́run ṣe máa ń mọ̀ọ́mọ̀ pa àwọn nǹkan kan mọ́ fún wa, pé tó bá tilẹ̀ ń sọ fún wa yóò pa á mọ́, tí yóò fi nílò ìtumọ̀, yóò fi lílo pé kéèyàn kó túmọ̀ rẹ̀ fún wa, kó sọ ohun tí wọ́n jẹ́ fún wa. Béèyàn fèdè fọ̀ ohun tá a pamọ́ ni, ó nílò orí ọ̀fẹ́ ẹ̀bùn ẹ̀mí láti túmọ̀ rẹ̀. Béèyàn ríran, béèyàn lálàá, béèyàn sọ tẹ́lẹ̀ ń gbà mìíràn, àròdán àmì yóò máa jẹyọ nínú rẹ̀, torí pé a pa á mọ́, ó nílò ìtumọ̀. Ohun tí ìwé òwe sọ fún wa nínú ìwé òwe 25 ẹsẹ̀ kejì yẹn, ó sọ fún wa wípé Ọlọ́run a máa fẹ́ràn àti pa nǹkan mọ́. Ó ní ìwé òwe yẹn, ó ní Ọlọ́run a máa fẹ́ràn àti pa nǹkan mọ́ fún wa o. Ó ní ṣùgbọ́n ọlá àwọn ọba ni láti ṣe ìwádìí ohun gbogbo, láti wá ohun yẹn, láti wá jáde. Ògo Ọlọ́run ni láti pa ọ̀ràn mọ́, ṣùgbọ́n ọlá àwọn ọba ni láti wádìí ọ̀ràn. Ọlọ́run a máa pa á mọ́, torí ohun tó bá ṣe iyebíye sí ẹ ló máa pa mọ́. Ǹjẹ́ ọ̀kan nínú ẹ̀yà ara wa tó ṣe iyebíye jù, a kì í kó síta. Bí ó bá ti kó síta ó ti wà ní ìhò. Bẹ́ẹ̀ni àwọn nínú ẹ̀yà ara wa tó tiẹ̀ ṣe é fojú rí, àwọn kan tó wà tó ṣe iyebíye ju àwọn tó ṣe fojú rí lọ, ó wà nínú wa, ojú àwa gan pàápàá ò lè rí, nítorí wọ́n ṣe iyebíye gan. Bí wọ́n bá dé ilé tán fowó pamọ́ sí, wá rí wípé ibi tí owó gangan wà ó pamọ́ sí ojú àwọn èèyàn lè débẹ̀. Àfi àwọn tí a ti gbà láti máa ṣètọ́jú ẹ̀, láti lè máa wò lójoojúmọ́ kọ́mọ̀ pé owó yẹn wà ń bẹ̀, tàbí ohun tó ṣe iyebíye yẹn wà ń bẹ̀, àwọn ló lè máa rí inú yàrá àti ìyẹ̀wò tí wọ́n fi nǹkan yẹn, owó yẹn tàbí nǹkan tó ṣe iyebíye yẹn tó fi pamọ́ sí. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lè mọ̀. Ohunkóhun tó bá ṣe iyebíye nílò ìpamọ́. Bó bá ṣe pa á mọ́ sí ló ṣe iyebíye tó. Bẹ́ẹ̀ ni bọ́lọ́run bá ń bá wa sọ̀rọ̀ náà, nínú ògo rẹ̀ ló ti ń sọ̀rọ̀. Ohun tó bá sì ń bá wa sọ yóò pa á mọ́ pẹ̀lú ògo rẹ̀. Òun lọ́lọ́run ṣe sọ ní ìwé mọ́ ṣe sọ fún wa wípé ògo Ọlọ́run láti pa ọ̀ràn mọ́,
ọlá àwọn ọba sì ni láti wádìí ọ̀ràn. Àwa sì ni Ọlọ́run ṣe wá ní ọba àti ọmọọba fún Ọlọ́run nínú ìjọba rẹ̀. So ojúṣe wa ni pé ká wádìí ohun tọ́lọ́run bá sọ fún wa. Bó bá lálàá wádìí rẹ̀, bó bá ríran wádìí rẹ̀, bí ìsọtẹ́lẹ̀ bá ń bẹ lórí rẹ̀ wádìí rẹ̀. Bẹ́ẹ̀ ni ó gbọ́dọ̀ wádìí rẹ̀ kó lè mọ̀ wípé lóòótọ́ ohun tọ́lọ́run sọ fún mi rèé. Kí ni ìtọ́ni tó wà nínú rẹ̀? Ó gbọ́dọ̀ wádìí rẹ̀ kó ba lè rí ìtọ́ni rẹ̀. Bẹ́ẹ̀ ni nítorí pé ó ṣe iyebíye, nítorí pé ó ṣe iyebíye sí ọ. Bẹ́ẹ̀ ni máa ka ìwé Àìsáyà ká tó lọ gbàdúrà, àmọ́ bóyá kí n ka ìwé Ábákúkù kí n kà á fún wa kó yé lè yé wa wípé ìran á máa sọ nípa ohun ìgbẹ̀yìn, àlá á máa sọ nípa ìrìn àjò. Ìran á máa sọ nípa ìlérí, àlá á máa sọ nípa ìrìn àjò. Àlá nìkan, ẹ bá wo gbogbo àwọn tó lálàá nínú Bíbélì, Ọlọ́run á fi ìrìn àjò bí nǹkan yóò ṣe ṣẹlẹ̀, ìrìn àjò tí nǹkan yóò gbà á fi hàn wọ́n. Nígbà tí Nebukadnezari lálàá tó kà á láyà, tí ò mọ ìtumọ̀ rẹ̀, tí ò tilẹ̀ rántí àlá rẹ̀, tí Daniel lọ bá Ọlọ́run sọ̀rọ̀, nítorí pé Daniel ti dàgbà nú ẹ̀mí, á fi àlá yẹn padà fún Daniel, á ti fi ìtumọ̀ rẹ̀ lé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni á fi ìrìn àjò bí Nebukadnezari ọba yóò ṣe kúrò lórí ìtẹ́ ọba, tí a máa ṣe pa ọkàn rẹ̀ dà kúrò nínú ọkàn ènìyàn sí ọkàn ẹran. Olóṣè máa ń ṣe bí ó máa ń jọ mí lójú lónìí tí àwọn ènìyàn tó yẹ pé Ọlọ́run dá wọn gẹ́gẹ́ ní àwòrán ara rẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn, ṣùgbọ́n fẹ́ padà di ẹranko. Wọ́n á máa mú ẹ̀yà ara wọn, á máa fà á ya, wọ́n á máa ya oríṣiríṣi nǹkan sí. Ẹlòmíràn bẹ̀rẹ̀ sí ní á máa fọhùn bí eku, á máa fọhùn bí ẹyẹ, á máa fọhùn bí ajá. Àwa tá bá ń wo eré orí ìtàgé, ẹ máa rí pé àwọn àgbàlagbà láṣà kan á ní pé tí ọba kan bá jẹ pé kéku máa ké bí eku, kí ẹyẹ máa ké bí ẹyẹ, kí ọmọ ènìyàn máa fọhùn bí ọmọ ènìyàn. Àwa ṣe wá dé ká nípẹ̀ mọ́ bàlẹ́ wa èèyàn ní wá, ṣùgbọ́n a fẹ́ máa fọhùn bí eku, a fẹ́ máa fọhùn bí ẹyẹ, a fẹ́ máa fọhùn bí ajá. Ẹ̀mí èṣù nìyẹn, ẹ̀mí ẹ̀tàn nìyẹn, ẹ̀mí abókù sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀mí wọn, ẹ̀mí àfọ̀ṣẹ nìyẹn, àwọn ẹ̀mí kẹ́mi iṣẹ́ wọn nìyẹn. Torí àwọn ẹ̀mí kẹ́mi ló máa ń dàpọ̀ pẹ̀lú eku, ló ń dàpọ̀ pẹ̀lú ẹyẹ, ló ń dàpọ̀ pẹ̀lú ajá, ló ń dàpọ̀ pẹ̀lú àwọn ẹranko bó ti wà ní Bíbélì, àwọn ló ń dàpọ̀ pẹ̀lú ohun kan. Ẹ̀mí Ọlọ́run ara ènìyàn nìkan ló wà. Ó gbọ́ mi dáadáa, ẹ̀mí Ọlọ́run ara ènìyàn nìkan ló wà, ara ènìyàn nìkan ló lè wà, nítorí pé ènìyàn nìkan la dá ní àwòrán Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ènìyàn nìkan la dá ní àwòrán Ọlọ́run, a dá ohun kan mìíràn ní àwòrán Ọlọ́run. Nítorí náà ẹ̀mí Ọlọ́run nítòótọ́ ara ènìyàn ló wà, torí pé ó fẹ́ sọ̀rọ̀ bí ènìyàn. Bẹ́ẹ̀ ni ó fẹ́ sọ̀rọ̀ bí ènìyàn. Wọ́n tó bá lẹ̀ mọ́ bàlẹ́ ẹ, Ọlọ́run bàlẹ́ ó wá ń kú bí ó ń ké bí eku, ó ń ké bí ẹyẹ, ó ń ké bí ajá, ó ń ké bí olóńgbò. Ẹ̀mí mọ́kàn yẹn, ẹ̀mí òkùnkùn ló yẹ ká lé ẹ̀mí òkùnkùn yẹn jáde lára rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ó ń kọ́ ní bí eku, ó ń kọ́ ní bí ó ń ṣe yé, ó ń sun rárá bí eku, bí ẹyẹ, bí ajá. Ẹ̀mí Ọlọ́run kọ́ nìyẹn o, ẹ̀mí èṣù ló yẹ ká lé jáde lára rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ẹ yẹ ká sáré ka ìwé Ábákúkù orí kejì yẹn ẹsẹ̀ 3 àti 4. Kí ló sọ fún wa? Ó ní ẹ kí n kà láti ẹsẹ̀ 2. Olúwa sì dá mi lóhùn, ó wí pé kọ ìran náà kí ó sì hàn lára wàhálà, kí ẹni tí ń kà á lè máa sáré. Nítorí ìran náà jẹ́ ti ìgbà kan tí a yàn, ṣùgbọ́n nígbẹ̀yìn yóò sọ̀rọ̀, kì yóò sì ṣèké, bí ó tilẹ̀ pẹ́ dúró dé. Torí ní ìgbẹ̀yìn, ìran wà fún ìgbẹ̀yìn. Ìran jẹ́ ohun tó dá lé ìlérí, kò ń ṣe ìrìn àjò. Ó ní dúró dé bí ó tilẹ̀ pẹ́. Ìdí tó ń sọ fún ẹ pé ó tilẹ̀ pẹ́, torí pé ìran yẹn àlá ló máa fi òye ìrìn àjò ìran yẹn hàn ẹ́. Àlá ẹ̀mí, àlá láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Bẹ́ẹ̀ ni abárí gbogbo àwọn èèyàn tọ́lọ́run ti rán áńgẹ́lì sí, ló ti rán àlá sí, tó bá rán sí wọn á fi òye ìrìn àjò yẹn hàn wọ́n. Bẹ́ẹ̀ ni ó ní nítorí ní dídé yóò dé, kì yóò pẹ́, kíyèsí ọkàn rẹ̀ tí ó gbéga kò dúró ṣinṣin nínú rẹ̀, ṣùgbọ́n olódodo yóò wà nípa ìgbàgbọ́ rẹ̀. Ọkàn ènìyàn nínú rẹ̀ gbọ́dọ̀ dúró ṣinṣin, ó gbọ́dọ̀ jẹ́ ọkàn títọ́ àti ọkàn tó yẹ. Ẹ ká sáré ka ìwé Àìsáyà orí 52 yẹn ẹsẹ̀ 7. Mo fẹ́ sáré fi nǹkan wá ká tó gbàdúrà torí àkókò wa. Ó ní ṣùgbọ́n àwọn pẹ̀lú títí pa ọtí wáìnì ṣìnà, àti nípa ọtí líle wọ́n sì ṣáko. Àlùfáà àti wòlíì ti ṣìnà nípa ọtí líle,
ọtí wáìnì dà wọ́n lójúrú. Ọtí ò ní dà lójúrú o. Wọ́n di aṣáko nípa ọtí líle, wọ́n ṣìnà nínú ìran, wọ́n kọsẹ̀ ní ìdájọ́. Ò ní ṣìnà nínú ìran, ò ní kọsẹ̀ nínú ìdájọ́. Bí èèyàn bá ti ṣìnà nínú ìran, yóò ṣìnà nínú ìdájọ́. Kí ni ìtumọ̀ ìdájọ́? Ìpinnu ni. Yóò ṣìnà nínú ìpinnu. Tó bá sì ti ṣìnà nínú ìpinnu, ó ti ṣìnà nínú àyànmọ́. Ọlọ́run jẹ́ ká ṣìnà nínú àyànmọ́ o. Ó ní nítorí gbogbo tábìlì ni ó kún fún èébì àti ẹ̀gbin, kò sì sí ibi tí ó mọ́. Ta ni òun ó kọ́ ní ìmọ̀, àti ta ni òun ó fi òye ẹ̀kọ́ yé? Àwọn ẹni tí àwọn ní ẹnu ọmú, tí a sì já ní ẹnu ọyàn. Nítorí àṣẹ lé àṣẹ, àṣẹ lé àṣẹ, ẹsẹ̀ lé ẹsẹ̀, ẹsẹ̀ lé ẹsẹ̀, díẹ̀ níhìn díẹ̀ lọ́hùn. Nítorí ní ète ìkálòlò àti ní èdè mìíràn ni òun ó fi bá ènìyàn wọ̀nyí sọ̀rọ̀. Ọlọ́run fẹ́ fi nípasẹ̀ ìkálòlò bá ènìyàn sọ̀rọ̀. Kí ló dé fẹ́ ṣe bẹ́ẹ̀? Nítorí pé ó fi pamọ́. Ó fẹ́ kí ẹni tó ní ọlá nú gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ kó ṣèwádìí rẹ̀ jáde. Bẹ́ẹ̀ ni, ó fẹ́ kí ẹni tó ní ọlá nú gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ tó dàgbà nínú ìmọ̀ ẹ̀mí yàtọ̀ láti lè sọ ìtumọ̀ ohun tó ń sọ. Torí pé ohun tọ́lọ́run bá ń bá ọmọ rẹ̀ sọ̀rọ̀, kì í ṣe gbogbo ènìyàn ló ń bá sọ̀rọ̀. Ó ń bá ọmọ rẹ̀ sọ̀rọ̀ kọ́ ọmọ rẹ̀ lóye, kò ń ṣọ̀tá ló ń bá sọ̀rọ̀. Kò fẹ́ kí ọ̀tá ó mọ tó ń bá ọmọ rẹ̀ sọ. Òun la ṣe ń fèdè fọ̀, la ṣe ń fèdè tuntun sọ̀rọ̀. Kò fẹ́ kí ọ̀tá kó mọ̀, nítorí náà yóò sọ, yóò sì fi ògo rẹ̀ fi yíká, fi pamọ́. Ó ní sí ẹni tí òun wí pé èyí ni ìsinmi, ẹ̀yin ìbá mú àwọn aláàárẹ̀ sinmi, èyí sì ni ìtura. Síbẹ̀ wọn kì yóò gbọ́. Ìdí tí wọn ṣe gbọ́ ni wípé ẹni tí ó bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí sọ fún ìjọ, wọn létí. Nítorí náà ṣe gbọ́. Kí ni ìtumọ̀ etí tí wọ́n ní ìmọ̀ ẹ̀mí yàtọ̀ ni wọ́n sì lè gbọ́. Nígbà tí wọ́n sì gbọ́, wọn ò mọ ibi tí ìsinmi wọn wà. Wọn ò mọ ohun tí Ọlọ́run ti pèsè fún wọn lọ́fẹ̀ẹ́ lófò láti mú ọkàn wá sínú ìsinmi. Kí n tún ka Isaiah orí 49 yẹn, ẹsẹ̀ 11 àti 12 yẹn. Ó ní ìran gbogbo sì dàbí ọ̀rọ̀ ìwé kan fún yín tí a dì, tí a fi fún ẹnìkan tí ó mọ̀ ọ́ kà, wípé èmi bẹ̀ ọ́ ka èyí, tí ó sì wípé èmi kò lè ṣe é, nítorí a ti dì í. Ó mọ̀ ọ́ kà ṣùgbọ́n kò mọ̀ tú. Nígbà tí a sì dì í, kò lè tú, nítorí náà kò lè kà á. A sì fi ìwé náà fún ẹni tí kò mọ ìwé, wípé èmi bẹ̀ ọ́ ka èyí, òun sì wípé èmi kò mọ ìwé. Nígbà tí a wá tú, a wá gbélé ẹni tí ẹnìkan lọ́wọ́ kó yá kà á, ó lóun ò mọ̀wé kà. Ṣùgbọ́n nígbà tí a dì, a gbélé ẹni tó mọ̀wé kà, ó lóun ò mọ̀ tú. Kí ni ohun tó sọnù níbí? Ìmọ̀ ẹ̀mí yàtọ̀ ni. Láìsí ìmọ̀ ẹ̀mí yàtọ̀, èèyàn yóò ṣìṣe nínú ìran. Ẹni tó bá sì ṣìṣe nínú ìran, yóò ṣìṣe nínú ìdájọ́ tàbí ìpinnu. Mo gbàládùra fún gbogbo èèyàn tó ń gbọ́ mi, àní ṣìṣe o. Àní ṣe nínú ìran, àní ṣe nínú àlá, àní ṣe nínú ìsọtẹ́lẹ̀, àsì ní ṣìṣe nínú ìpinnu, àní ṣìṣe nínú ìpinnu àyànmọ́, àsì ní ṣìṣe nínú àyànmọ́. Mo fẹ́ kó bọ́ lọ́run sọ pé mo gbórí ọ̀fẹ́ lónìí. Bẹ́ẹ̀ ni, a máa tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀. Ìdánilẹ́kọ̀ọ́ yóò lágbára gidi ni. Ọ̀pọ̀ ló nílò ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Ó pọn dandan fún ọ láti lè sọ ohun tọ́lọ́run ṣe nínú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, láti lè sọ ohun tọ́lọ́run ṣe nínú àròdùn àti àmì tó yí ọ ká, ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ohun tó ń ṣẹlẹ̀ nísinsìnyí àti ohun tí yóò ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, àwọn ìṣẹ̀lẹ̀ ohun gbogbo láyìíká rẹ. Iṣẹ́ ìránṣẹ́ kan ni, ọ̀rọ̀ Ọlọ́run kan ni fún gbogbo wa. O ní ojúṣe fún ara rẹ gẹ́gẹ́ bí ẹni ẹ̀mí, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, láti lè lo ìmọ̀ ẹ̀mí yàtọ̀, láti lè mọ ohun tọ́lọ́run sọ nípa rẹ̀. Wọ́n náà gbàdúrà, Ọlọ́run mo gba oore ọ̀fẹ́, mi gbọ́dọ̀ ṣiṣẹ́ nínú ìran, mi gbọ́dọ̀ ṣiṣẹ́ nínú àlá, mi sì gbọ́dọ̀ ṣiṣẹ́ nínú àsọtẹ́lẹ̀ mi. Ó yá gba oore ọ̀fẹ́ yẹn kó gbàdúrà pé mo gba oore ọ̀fẹ́ yìí lórúkọ Jésù Kristi Olúwa wa. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ń gbọ́ mi ò tí ì fàyè rẹ̀ fún Jésù, àǹfààní rẹ̀ fún ọ láti di ọmọ Ọlọ́run. Mo fẹ́ kó gba àdúrà yìí tẹ̀lé mi. Sọ pé lórúkọ Jésù Kristi, Ọlọ́run bàbá mi o, mo ti gba ọ̀rọ̀ rẹ gbọ́ lónìí, mo sì jẹ́wọ́ rẹ tọkàntọkàn ní Olúwa àti olùgbàlà mi. Mo gbàgbọ́ lóòótọ́ pé lóòótọ́ ló wá sáyé, tí a bí ọ sáyé nípa wúndíá, tó sì kú fún ẹ̀ṣẹ̀ mi àti ẹ̀ṣẹ̀ gbogbo ènìyàn. Ó jíǹde ní ọjọ́ kẹta, ó gòkè rí ọ̀run lọ jókòó sọ́wọ́ ọ̀tún bàbá.
kọ orúkọ mi sínú ìwé ìyè, sọ mí di àtúnbí, yí mi padà, sọ mí di ọmọ Ọlọ́run lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó wá gbàdúrà yẹn àti tún ọ bí, agbára máa ṣíjú bò ọ́, ohun gbogbo á di ọ̀tun ayé rẹ̀, ohun àtijọ́ yóò kọjá lọ. Mo sì gbàdúrà fún ọ wípé adarí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, àìsàn ìpọ́njú kó fayé rẹ sílẹ̀, ohun gbogbo kó di ọ̀tun fún ọ. Gbogbo ohun tó yẹ ọ́, tó yẹ ìjọba Ọlọ́run, tó sì yẹ ọ́, mo ní k'Ọlọ́run kó fi ṣẹ̀ṣọ́ lé a lórí, kó fi ṣẹ̀ṣọ́ lé àyànmọ́ rẹ lórí. Bẹ́ẹ̀ ni yóò sì kó padà. Jésù Olúwa wa, kọ̀wé sí mi, jẹ́ ká mọ̀ wípé nínú iṣẹ́ ìránṣẹ́ wa, ní gbogbo àwọn ìsìn wa lọ́sọ̀ọ̀sẹ̀, ó fààyè rẹ fún Jésù. A fẹ́ bá ọ rìnrìn àjò fún ọ láti dàgbà nú ẹ̀mí. Gbogbo ohun tá à ń kọ́ wa lónìí, kí ìwọ náà ló ní orí ọ̀fẹ́ àti gba àwọn ìmọ̀ ìjìnlẹ̀ Ọlọ́run yìí kó o lè fi dàgbà nínú ẹ̀mí, yóò sì dára fún ọ. Àwa tá bá mú ọrẹ wa wá láti fi bu ọlá fún Ọlọ́run, àkókò rẹ̀ ẹ ká fún Ọlọ́run. Onídùúdù ọlọ́rẹ lọ́lọ́run fẹ́ ọ, ó mú ọrẹ rẹ dání, ó mú ìdámẹ́wàá rẹ dání. Ọjọ́ ìsìn òní pé ó fẹ́ fún Ọlọ́run, fi fún Ọlọ́run. Mo gbàdúrà wípé nínú ọ̀sẹ̀ yìí, lábẹ́ bó ti wù kó rí, wípé owó yóò dáhùn fún ọ. Owó ni ìdáhùn ohun gbogbo, gẹ́gẹ́ bí ìwé oníwàásù ṣe sọ. Ìdáhùn tó nílò tó wà lọ́wọ́ owó, lórúkọ Jésù Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ọ. Ọlọ́run á fi ọrọ̀ ńlá bẹ̀ ọ́ wò, Ọlọ́run á fi owó ńlá bẹ̀ ọ́ wò. Jẹ́ gbogbo ènìyàn tó ń bẹ lábẹ́ ohùn mi tó dàpọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ wa lónìí, mo pa láṣẹ ọ̀sẹ̀ kó fọ rere fún wa, oṣù yìí kó fọ rere fún wa, àwọn ọjọ́ tó kù ní ọdún yìí, inú ọ̀sẹ̀ yìí, inú oṣù yìí kó fọ rere fún wa. Ìmọ́lẹ̀ Ọlọ́run kó yí wa ká, àní ṣìṣe nínú ìran, àní ṣìṣe nínú àlá, àní ṣìṣe nínú àsọtẹ́lẹ̀. Gbogbo àsọtẹ́lẹ̀ rere lórí àyànmọ́ wa, àlá rere, ìran rere, lórúkọ Jésù kó wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni yóò sì rí padà lórúkọ Jésù Kristi Olúwa wa. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa pọ̀ sí fún wa lábẹ́ bó ti wù kó rí. Bẹ́ẹ̀ ni yóò sì rí para lórúkọ Jésù Olúwa wa. Ẹ ṣe tẹ́ dàpọ̀ mọ́ mi lónìí. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa tẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí. Ó kún dandan fún ọ láti ní ìmọ̀ ẹ̀mí yàtọ̀, kí o má bàa di ẹran fún ọ̀tá. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa yóò máa pọ̀ sí o títí ọ̀sẹ̀ tó ń bọ̀.